ọ̀rọ̀ yìí ti wá fẹ́ di woro sí woro ní agbègbè wọ́rọ̀ àti núkù ní Kpai local government ní Kwara ni wọ́n ti pa àwọn èèyàn lọ rẹpẹtẹ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ní wọ́n ti ka 40 ènìyàn 20 ni wọ́n ti kà tán ti pa á lẹ̀ ìmí wọ́n fọ́ láyà ìmí wọ́n fọ́ lórí ìmí wọ́n yìnbọn pa àwọn náà lẹ́rí tí wọ́n kó dàlẹ́ yìí o ọmọ ènìyàn ó mà ṣe o síbi Nàìjíríà ṣe wá dàrè bẹ́ẹ̀ náà ni wọ́n pa 24 míì ní Kastina. ṣùgbọ́n àyà ló tún wá ń gbé sí mi létí wípé ọ̀gá mi iye tán náà pa lórí Sky News ìròyìn mọ̀ ti ń jà rànràn ló èbó gan pàápàá jùlọ ní UK Sky News ti gbé wọn lójú 70 lọ́wọ́ mu ni 40 làwà gbọ́ locally wọn ní internationally 70 náà gbé o. wọn àtẹ̀gbọ́n rẹ̀ Ali ó ti pa wọn. Emi house be this they don burn it o Emi house o you see am it's everywhere it is everything e don spoil it see am. ó náà láti rí èmi ọmọ tí mo lè sọ ṣẹlẹ̀ ìmọ̀ o wọ́n ní wọ́n bọ́ọ̀nù pálásì ẹ̀mí àwọn bẹ́ẹ̀ náà ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pa ń bẹ̀ wọ́n ní Fúlàní ni ẹ̀ mú ní ṣé Kwara sí ẹ sì sọ àwọn ní Kwara ní location aya ní ọ̀gá mi ó mọ̀ tún ṣẹlẹ̀ ń Kogi mo ní nínú mọ́tò ní sáìdì Ọbájánà àti Ẹ̀gbọ́n wọ́n sọ wípé wọ́n ti gbé àwọn iléèwé tì pa ní Kogi báyìí kí ló wá ń ṣẹlẹ̀ báyìí wọ̀ lọ́hùn. ẹ wo àwọn èèyàn tí àwọn pípọ̀ yìí pa èèyàn 4 ló wà nínú mọ́tò yìí báyìí èèyàn 4 ẹ̀tọ́ sáwọn tán ti jí kó lọ ẹ wo mọ́tò lè èèyàn kan ló wà nínú ẹ̀ báyìí wọ́n ti gbé dírẹ́fà 2 lọ àwọn èèyàn tó wà nínú rẹ̀ wọ́n ti kó wọn lọ so kọ́lọ́n kó máa fi ṣọ́ọ̀ṣọ́ wa nínú rẹ̀ rí àwọn gan àlè lọ anywhere ẹ wo everybody àti dírẹ́fà àti everybody ló dàbí àti mechanic everybody inú mọ́sálásí everybody sùn ẹ̀gbẹ́ kò bó ṣe pọ̀ tó. sẹ́yìn náà ti rí pé kì í ṣe inú gbó kìjikìji àárín ìlú ni ó dẹ̀ já wa sáré dé Yàgbà local government ní odò ẹ̀rẹ̀ níbi tá a ti ní Kogi náà tún ni o níbi tá a ti gbọ́ tán sọ wípé ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tán fi jí àwọn èèyàn gbé ní December last year on the 28 gangan wọ́n ń wo ọdún lọ́ọ̀kan báyìí ó kù bí ọjọ́ mélòó kan sọdún wọ́n ní ara àwọn tán jí lọ ní ẹnjìnìà Adésínà èèyàn 4 náà jí lọ ẹnjìnìà Adésínà kan Mr. Kẹ́hìndé kan ṣùgbọ́n ṣe ni láàánú wípé wọ́n ní Mr. Kẹ́hìndé ti bá a lọ ti wọn wọ́n ti kú Dámilọ́lá Ògún wọ́n ní yẹn sì wà ní captivity ìyẹn ọmọ ọlọ́yàn wọ́n ní wọ́n mọ̀ dáadáa ọmọ ọlọ́yàn náà wọ́n pè wọ́n ní wọ́n sì tún gbé àwọn míì lọ o wọ́n ní wọ́n ti wá dá èèyàn kan ṣoṣo tó rówó san náà dá padà àwọn náà lè rí wọ́n wá fẹ́ gbé wọn lọ sí hospital nítorí wípé wọ́n ní wọ́n yìnbọn lù wọ́n lẹ́sẹ̀ nígbà tó tiẹ̀ ti pa àyàn kan wọ́n yìnbọn lù yàn kan lẹ́sẹ̀ ẹ sì tún gbowó ránsọ́ọ̀mù ó má ṣe o. Amani jido, amani. To the hopeless, you have stood for us. I don't know what. ẹ̀yin náà nu ojú yín nù bẹ́ẹ̀ mi náà ṣe ń nù bí ire o torí wọn mọ̀ pé omi lè lè sí mi lójú. Reverend Akojopo ń wò yìí ní Benue ní Yewata arákùnrin òyìnbó tó wá ọmọ Amẹ́ríkà 35 houses ilé 15 náà ni ó kọ́ fún wọn ó fẹ́ wá mọ́ padà lọ báyìí wọ́n wá fẹ́ mọ́ sí báyìí ibẹ̀ ni omi ẹkún tó ti bẹ̀rẹ̀ sí ní gbọ́n Reverend Akojopo òun náà sì fohùn lẹ̀ òun náà ti tún àwọn ilé ìwọ̀nba tá agbára àwọn ká àwọn ti tún kọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn orílẹ̀-èdè gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà pé ẹ mọ̀ jẹ́ kàn tún gbọ́ nú ròyìn pé wọ́n tún pa àwọn èèyàn ń bẹ̀ o a ti gbọ́ pé ìjọba náà ti kó símọ́ǹtì wọ́n ti kó bíríkì wọ́n ti kó blọ́ọ̀kì àwọn náà ti kó lọ ọbẹ̀ lẹ́yìn ìgbà tán rọ́mọ Amẹ́ríkà tó wá tún lé kọ́ ìgbà tí ń kọ́ wọ́n lọ ọbẹ̀ o àfìgbà tí ròyìn gbé tó ń kìlọ̀ fún wọn náà ṣe é sáré lọ ọbẹ̀ o ṣe é rí gọ́ọ̀mẹ̀ntì yín gan-an
èmi ò mọ inú odó tá a da ọ̀run láwọn sí mọ́. Bẹ́ẹ̀ bá wá rọ àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ yìí dáadáa tó fi dé Kwara tó fi dé Kogi ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn ará bíi North Central ni wọ́n wá dàbí ẹni pé wọ́n dojúlé North Central bó ti ẹ̀ jẹ́ pé lẹ́yìn Yorùbá ń Kwara lọ́dọ̀ wa ṣùgbọ́n ibi tán ti lọ sọ̀rọ̀ bí agbọ́n tán ti pa àwọn èèyàn rẹpẹtẹ Fúlàní ló pọ̀ ń bẹ́ ọ ẹ̀mí àná ń jẹ́ ń bẹ́ o. So nídìí èyí wọ́n fẹ́ pa North Central lẹ́nu mọ́ wọ́n fẹ́ fagídí kó wọn mọ́ra wọn mú ní kò tán nídìí yín báyìí ẹ̀yin ará Kwara ìbá ń sọ fún yín ẹ̀yin ará Kwara wọ́n dé lọ́rin ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjànnà wọ́n ti súnmọ́ ìlú tó súnmọ́ ìlú tó jìnnà síná o. And here we are. He has come. We don't know where he's from. He has come and he's doing his best to see that we are safe. We have returned to our home. That alone is a thing for us to continue to praise God. We appreciate God. Even in our misery, we still appreciate God. It's okay, sir. God will do all for us at the right time. It's okay. Ó mà ṣe o ó ní agbára o Nàìjíríà. Ó dá ẹja sún síwájú o ẹja wá lọ sílé epo tọ́lọ́run ti kó ọ̀gbẹ́ni dẹ́rẹ́bà yóò wá já epo ni o ẹ̀yin ẹ̀ mọ̀ wọ̀ kán lọ́hùn inú òtí wọ́n máa ń já epo sí ibẹ̀ níná ti ṣẹ́yọ lọ́gbẹ́ni báyà sá eré pápápá ọlọ́run yọ iná náà lẹ́wọ̀n yẹn ó rè já epo ni o nínú ihò tó jépo sí níná ti ṣẹ́yọ inú àwọn ihò tí máa wà nílé epo yẹn. Ọlọ́run ló kúkú mọ̀ bóyá dẹ́rẹ́bà ní mú sìgá àbí mọ́tò bọ́ì tó ju sìgá abẹ́ nǹkan kan ló ṣàṣẹlẹ̀ inú òní o sọ àná ń dáná abẹ́ ihò ni àbẹ́ èèyàn kan gbé stóòfù bẹ́ẹ̀ àbí nǹkan kan ló kàn spark mọ́ nǹkan kan kí ni wá ń sá lọ kí ni ń lé léré tóun ò bá mọ̀ sí àbí kórè páàkì lọ́ọ̀kan kó padà wá. Ṣùgbọ́n àwọn onílé epo ti ya bó bẹ́ẹ̀ o wọ́n ti gbé fire extinguisher débẹ̀ pápápá wọ́n yà tètè pẹ́ já kó mbẹ́ já sáré gbọ́ ọ̀rọ̀ tí àwọn èèyàn tó ń pín kiri ní ìsìn lẹ́nu rẹ́nu ọmọkiri wọ́n ní sọ yẹ kí olódòdẹ dáríjìn rẹ́nu pẹ̀lú bó ṣe ba olódòdẹ lórúkọ jẹ́ tó mú ní to err is woman to forgive is divine mo ní mo mọ nǹkan kan mo lódòdẹ wọ́n lẹ́mìí dáríjìn ṣé mo gbà á. Bola Tinubu. Now you see, if you condemned hush puppy, but you did not condemn Bola Tinubu, I mean, it's likely you are a hypocrite. You're a hypocrite, and there's a reason why. You see, bullion vans entered Bola Tinubu's home on the eve of the last presidential elections. You know, in a country like Nigeria, notorious for vote buying. Now, ordinarily, Bola Tinubu should have been arrested and investigated if the country is based on the rule of law, like the United Arab Emirates, where hush puppy was arrested. Àti kó lọ́dọ̀ rẹ nù ẹni tó ṣẹ̀ ó ti dáríjìn ìgbà tí ìsàwá ló ṣẹ̀ àbí ẹni tó ṣẹ̀ ti dáríjìn à ń sọ ọlọ́run náà ń dáríjìn yàn ẹ jẹ́ àwádé airport Nàìjíríà níbi tá a ti gbọ́ tán sọ wípé kíní tí mo ń ròlù báàgì wá àwọn àfi bó ṣe stọ́ọ̀kì tí ò lọ làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí pariwo wípé ṣé bí ilẹ̀ tún ti fẹ́ waste time àwọn mo ní kò síbi tí ò ti lè ṣẹlẹ̀ o ó lè hàn lo ìbò náà o wọ́n ní so há lójú mi rí ẹjẹ́ àkóńbẹ̀ ẹjẹ́ àdọ́dọ̀ arábìnrin tán ní ìmọ̀ ṣe fẹ́ẹ́kà láti wọ́n ní tó tún gbòde kan ní Nàìjíríà rèé o nínú owó tí ò tí ì sí láwọn èèyàn tún ṣe fẹ́ẹ́kà láti kiri wọ́n mú wọ̀wọ́ kan náà tá a fi hàn yín last week ẹjẹ́ àgbọ́ bí ṣe ń confess. 3 times all of it back to is it 3 times? I mean more than 3 times. Five times so wrong fake transfer. Look into the dispatch rider, you be fake. Even dispatch, you don't fake transfer to them. Oh yeah, continue talking. Even dispatch rider, do fake transfer. Ó rà ní báyìí jẹ́ àdé ọ̀dọ̀ àwọn méjì tọwọ́ báyìí ọkùnrin sọ́kùnrin bàbá àgbàlagbà sí ọmọ kékeré kì í sọmọ kékeré náà yúùtù ni ṣùgbọ́n wọ́n ti bá ọmọ Ìgbò nìyẹn o nígbà tán bí wọ́n náà àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọn kọ́kọ́ fẹ́ jẹ́wọ́ bàbá yìí yóò fẹ́ jẹ́wọ́ ṣùgbọ́n wọ́n ní eléyìí tó jẹ́ ọ̀dọ́ ọbẹ̀ wọ́n lòun jẹ́wọ́ ń tiẹ̀ àwa náà gbọ́ tó dárúkọ homo ní homosexual homo náà ń pè mú ní láìsọ homo tó fi ń fọṣọ homo fọ ní o kíní ti wá ó ti gbalẹ̀ kan nínú oko lẹ̀ Ìgbò náà ọkùnrin tún ń ṣé ẹ lè ráwọn eléyìí lójú ọ̀nà kẹ́ pàdé wọn nígbà tí mo ti ẹ̀ ń gbọ́ interview tí Dr. Abati àtìyàwó wọn ṣe ní mo gbọ́ tíyàwó Dr. Abati lanu pótó tán ní ọkọ tó ń fẹ́ tẹ́lẹ̀ torí ọkọ méjì ló ti fẹ́ kó tó fẹ́ Dr. Abati ọkọ tó ń fẹ́ tẹ́lẹ̀ pé géè ní o pé Ọlọ́run ló kó ń yọ wọn ò mọ̀ mo ní kí ní ìtiwá rampant ní Nàìjíríà tó yìí kò lè sí láàrin àwọn olórí àyà sì nìyẹn ó lè wà láàrin àwọn olórí Nàìjíríà náà kò lè sí láàrin àwọn olórí jọ mo jẹ́rìí wọn.
ẹ̀yin tẹ́ gbọ́ Ìgbò dà ẹ wá bá gbọ́n tí ń sọ àwa tá a gbọ́ ẹ gbọ́ bí tó ti sọ omo. Eba kana ọkọ na funu kwasịrị funu ọkọ m eji ka mbege moto kwasịrị funu ọkọ m nsọ na n'isi anata ego wara bịa mmesa m ọta ego wara bịa ma ngwa ndezi nwa na were anti ya first time nwa efo ya esi m ọdụ for me ọma anti nwa na afụsara ebe a ma nga edesa n'ime ka ha hasara abịa le m rice with ji ọna kom help ngara ko edu we mini 23 Saturday night ele m ji ọna m ebe we tisa ya Ela gị na-emere. ani nwa na-emere fomo Ha? Ushe ike. Gịnị ka gịnị ya mere? Gịnị ya kwere okwu? Gịnị bụ homo? Elo tiche me iwere otu gị tinye na n'otu ya ka ọ gịnị? Okay, and we are so pleased with it. And now we are coming out to say we are confident and we are comfortable with what he's doing. And on that note, we are giving our mandate, we are giving our re-election approval. We are saying we are comfortable for him to come again 2027 to continue this good work and take us to that promised land in Nigeria that we are desiring. All in favor, you say yeah. You say aye. And all not in favor, you say nay. Let's go. All in favor, say aye. Aye. Of course, the ayes have it. APC Youth Week West Africa. Season election ti dẹnu o mo rí Lẹ́gẹ́ mo rí Saheed Balógun ọ̀pọ̀lọpọ̀ wọn òṣèré ní celebrity ó dá ó ti yá náà nu wọn ló ti yá àwa náà ti ń retí pé time season wọn rèé tí ó bá fi di middle of this year rí i pé rojú gbogbo wọn ń ta ṣùgbọ́n kì í ṣẹlẹ̀ Yorùbá nìkan ó délẹ̀ Ìgbò náà wọ́n ti ẹ̀ ń sọ̀rọ̀ sí Cubana òbí Cubana wọ́n ní nítorí ẹ̀ ló ṣe gbàgbé iye kan rẹ̀ ìyẹn Nnamdi Kanu sẹ́wọ̀n. Bola on your mandate, Bola on your mandate, Bola on your mandate, we shall stand. Bana, open your mouth. Open your mouth. No, they do as if they force you. Open your mouth. Open your mouth. Sorosoke Obi. Sorosoke Obi. No, they do as if they force you. On your mandate, which mandate? Errand boy. Ó tiẹ̀ ti pẹ́ tá ti lo fọ́nrán Ọ̀gbẹ́ni Very Dark Man yìí ó sọ ìyàláyà ọ̀rọ̀ sí òbí Cubana bí ẹni wípé wọ́n jọ ní nǹkan sínú tẹ́lẹ̀ tí wọ́n jọ ń lérí mọ́ra wọn ni mo ní kílódé fẹ́ ní ẹlẹ́ni ilẹ̀ tó bá wù ló lè ṣe ó ní kílódé tí ò gbárùkù ti Nnamdi Kanu sọ nìkan lórí ń bẹ̀ ni mo rí kan náà níbi tí òbí Cubana chief priest tó náà ebó òun sọ̀rọ̀ ńgbà náà tí ó ní ààrẹ Tinubu ò lè rí ìbò ní east tán àfi Nnamdi Kanu lẹ̀ kò pẹ́ ìgbà náà náà mú Nnamdi Kanu tán dájọ́ rẹ̀ tán nìkan rẹ̀ ìfìsẹ́ wọn ṣùgbọ́n ní ìsìn ó ń jọ bí ẹni pé gbogbo wọn ti pẹ̀yìn dà ṣùgbọ́n àwọn tó ní ọgbọ́n dáadáa tán mọ ìjìnlẹ̀ wọ́n ní kì í ṣe pọ́n pẹ̀yìn dà wọ́n ní wọ́n fẹ́ fi domi tútù síwájú lọ́dọ̀ Olódòdẹ ni wípé bóyá bólódòdẹ bá wọ second term tán dẹ̀ rí àwọn náà táwọn náà ṣiṣẹ́ pé bóyá wọn á jẹ́ fi Nnamdi Kanu lẹ̀ pé àwọn náà fẹ́ negotiate ni mo ní ìyún dájú kán mọ́ bú àwọn tán fi ilẹ̀ lọ tàbí kán mọ́ sọ̀rọ̀ àlùfàǹsà sí Sunday Igboho Very Dark Man náà dárúkọ Sunday Igboho ń bẹ pé wọ́n ti fi Sunday Igboho ń bẹ mo ní kò kàn ọ́ kò sí tó bá wù ọ́ kó o sọ ṣùgbọ́n kàn jọ wípé mo listen mo farabalẹ̀ gbọ́n tó sọ orí yọ kó tètè mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Sunday Igboho kí wá ṣe Nàìjíríà nìkan náà fi mọ́ o wọ́n ní wọ́n expand ẹ̀ dé diaspora mo gbọ́ wípé níná lówó Bọ́láńlé ọ̀bọ̀ tí mo ṣe mo bá dádì wa ṣeré yẹn tí mo bá mọ́mì wa tó fẹ́ gba mọ́mì wa mọ́ dádì wa lọ́wọ́ wọ́n lòun náà wọ́n fi ṣe diaspora kìíní kan mo ní n tó bá wo ní kálukú ni kò ṣe ti wá ní wípé n tá a fẹ́ gbà lọ́wọ́ Olódòdẹ nínú méjì òkú kan eléyìí tá a gbà a sì mú mi lé lórí náà. bẹ́ẹ̀ náà ni ní àkàtà wa ní ìsìn àwa ò tí ì gbà kí Fúlàní kankan wá nítorí à ń retí pé Olódòdẹ tó ṣe léyìí fún wa lórí ọ̀rọ̀ Sunday Igboho yóò ṣe jù bẹ́ẹ̀ lọ nídìí ìyẹn torí bàbá torí iṣu jẹpọ̀ á torí epo jẹṣu tó bá jẹ́ yẹn nìkan náà ni àníkó Olódòdẹ ó mọ̀ ṣe lọ bàbá wa lè jáde bàbá lè kó ìlú kórin tá a lè gbàjọ gba ìlú tá a lè kọrin on your mandate we stand àwọn tí ń kọ́ ẹjẹ́ á fi wọ́n lẹ̀ káwá fi yẹn ẹ mọ̀ pé èèyàn máa ń gbá bọ́ọ̀lù náà gbà míì èèyàn máa ń lọ sí second term tí yóò sinmi díẹ̀ second term làwà àti gbá first term tán àti win àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàwọ́ la win first term wọ́n fi bàbá Sunday Igboho lẹ̀ second term á win ní ẹ̀ náà yóò dùn jù báyìí lọ. Tinubu has borrowed more money in the past 3 years than Obasanjo, Yar'Adua, Jonathan, Buhari put together. He has borrowed more money than them, and you cannot see it anywhere. My job going forward as a Nigerian that speak on political issues and social issues in the country is to make sure that I provide Nigerians with ample information based on facts
on why APC as a political party should never be allowed to come back to power in 2027. And I hope and I pray that everybody that sees this video, as a Nigerian, you will do your bit of probably sharing it if you care about this country. And you can even go further by translating it, because the truth of the matter is that we are up against a machinery that is well-oiled, financially, well-oiled, systematically, well-oiled in all ramifications. It is almost an uphill task that we're up against. We're up against a people that understands the power of information, the power of the media, the power of propaganda as a vehicle to achieving what they want to achieve. These are the people we're up against. And as a Nigerian, if you care about your country, it goes beyond just making videos. It goes way into making sure you're already trying to create an ecosystem for yourself of aware Nigerians. Your circle of influence, your friends, your relatives, your colleagues, passerbys. You go to the market, you're in the bus, you're in a taxi, you're on top of a bike, you're talking to people. Because the truth of the matter is that for so long as a people, we have failed to be involved in politics. ó náà lẹ́rìn yẹn o, bẹ́ẹ̀ bá gbọ́ pé ilé ayé pé méjì, campaign méjì láti fi hàn yín yẹn. Campaign lélẹ́yìn náà ń ṣe campaign for, campaign against lọ́dọ̀ àwọn tí wọ́n ń tẹ̀lé olódòde àtàwọn politician. Àwọn gbà wípé ojú ọ̀nà làwọn wà. Lọ́dọ̀ ẹni náà, òun náà pẹ̀lú fact tó mú jáde, òun náà gbà pé ojú ọ̀nà lòun wà. Ṣùgbọ́n ẹ gbọ́, wọ́n ní kí obìnrin tàtẹ̀yìntọ̀, kọkùnrin tàtẹ̀yìntọ̀. Èèyàn kan lómi lẹ́sẹ̀ lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Àwọn olóṣèlú lówó, òun náà ti sọ ó ní wọ́n ní ọgbọ́n àyíníke, ọgbọ́n àyínípadà lòun wá ń sọ báyìí. Ṣùgbọ́n nígbà tí mo wo sàkún ọ̀rọ̀, mo wo èrò nínú ọkàn mi wípé tá a lè rò pọ̀ jù lọ́dọ̀ rẹ̀, ọ̀dọ̀ àwọn olóṣèlú náà pọ̀ sí jù. Táìmù tán máa káṣí rèé, tán máa rí tọ́rọ́ kọ́bọ̀ gbà lọ́wọ́ wọn. Sọ ọmọ Nàìjíríà wá ṣetán ṣéǹjì. Lọ́wọ́ tó ọmọ Nàìjíríà wà ní ìsìn kan dé ọjà tó ti ń ta òdodo àti irọ́, kan sì kọrúkọ sí kan lébẹ̀lẹ̀ pé irọ́ rèé o, irọ́ ó kó wọn gan o, òdodo rèé o, ọ̀fẹ́ lòdodo, ìdí irọ́ tó wọ́n náà máa yà sí. Ó dá àwọn ọmọ gbádùn analysis tí ọmọkùnrin yẹn ṣe o. Ẹ jẹ́ wá lọ sí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé nu Abala Lerefe àfẹ́pẹ́ rárá. Ẹ jẹ́ á dé Ìjẹ̀bú níbi tí wọ́n ti ń fún wa lọ́pdẹ̀tì lórí ọ̀rọ̀ tí Àwùjalẹ̀. Agán ní lẹ́tà kan ni o. Wọ́n ní àwọn ọlọ́pàá ló fi ránṣẹ́ invitation letter. Wọ́n ní the State Criminal Investigation Department Eléwé Ìran Abẹ́òkúta is investigating a case of bribery, financial inducement, in which there is need to obtain some clarification from you. Ta ni wọ́n kọ lẹ́tà ìsíta náà àdírẹ́sì ẹ̀ sí. Wọ́n ní wọ́n kọ lẹ́tà ìsí Bàbá Olisa gangan ni wọ́n àdírẹ́sì lẹ́tà ìsí. Làyà bá ní mo láàyà kò mọ̀ sẹ́ni tó kọjá òfin lábẹ́ òfin. Wọ́n ní you are therefore kindly requested to report at the State Criminal Investigation Department Eléwé Ìran Abẹ́òkúta, Ogun State on Thursday 5th. Ìyẹn ní ọ̀la ní by 1 a.m. 1 p.m. Bó náà ṣe lọ 1 a.m. àyà nígbà tí ìṣe náà fìjì for an interview with the Deputy Commissioner of Police State Criminal Investigation Department. Wọ́n ní wọ́n fẹ́ interview wọn ni o. This is a fact-finding invitation. Fẹ́ find the fact ni pursuant to the investigative powers conferred on the Nigerian police by the combined province. Wọ́n ṣàní kan wá sọ tẹnu wọn wípé àwọn gbọ́ wípé wọ́n ń bribery and corruption. Mo ní ṣe ìṣe lórí ọ̀rọ̀ owó 30 million tí wọ́n ti ṣe lálàyé tipẹ́tipẹ́. Àwọn ti sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n láwọn fẹ́ gbọ́rọ̀ wọn ọ̀fíṣíálì. Mo ní ó di dandan kan lọ, wọ́n yọjú sí wọn ni wọ́n náà fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn ni. Kán sì rè ṣàlàyé bóyá àwọn ọlọ́pàá ò gbọ́ gbogbo àlàyé tán sí lórí àgbàgbé, torí mo rí pé wọ́n lọ Arise TV náà á lò ó nínú ìròyìn tiwa náà, bóyá kò tí ì yé àwọn ọlọ́pàá yékéyéké. Wọ́n á béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, á sì tún gba ohùn wọn lẹ̀, wọ́n lè gba fídíò wọn lẹ̀ gan, wọ́n á sì tún fọwọ́ ara wọn kọ́lẹ̀ ọ̀fíṣíálì. Wọ́n ti dówó padà àbọ̀n gbowó àbí torí pé wọ́n gbà gan, ṣé bribery ni, ṣé corruption ni, àbí wọ́n jẹ́ kí gbogbo èèyàn mọ̀ sí. Torí tí èmi mọ̀ sí bribery náà ni wípé ẹ fẹ́ gbowó ẹ̀yìn, sí ẹ̀yìn náà ti gba àwọn owó yìí. Wọ́n ti dówó padà. Ó dá ẹ jẹ́ kan lọ kán rè sọ̀tẹnu wọn. See, a bundle of 200 naira, 20,000 can only buy a roll of excess change. See, so 200 naira is going into extinct very soon. This 200, this one can only buy tom now. A bundle of this can buy a roll of excess change. That means this 200 naira is going into extinct, and very soon we'll be like Uganda, where they carry plenty money. Then they use wheelbarrow carry our money. Well, all of them are saying our economy is getting better. But do you see better on your street? You saw the street in Ethiopia, they even have flowers.
They even have so many things on their street. Show me one street in Nigeria that has flowers, that have everything. Don't go and show me Aboyadekolo or that Zenith Bank Road, because that's Zenith Bank, they do that one. See, this bundle is 20,000. This 20,000, it looks big. You can see it is bundle. It can only feed you 3-4 times. And you can only buy a roll of cigarettes. There is problem. Ó dá ẹjẹ́ kúrò lọ́dọ̀ Isaac Fayose, ẹjẹ́ wá dọ́dọ̀ bàbá wa Professor Banji Akintoye káfílẹ̀ ka Abala Lerefe ńlẹ̀. Àwọn òtí àwọn pé bàbá síìkì adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, bàbá náà wá ń sọ fún wa ní ìsìn wípé ẹ̀yin ọmọ mi Ọlọ́run ló yọ àwọn síìkì díẹ̀ o, wọ́n bá a sọ̀rọ̀ díẹ̀ ní fẹ́rẹ́ jogi, bàbá ti padà sípò, wọ́n ti ń okun ti ń dé, Ọlọ́run ó sì bá wa fi àlékún okun àti agbára kún wọn. Bàbá ò ní lọ báyìí o, láṣẹ Ọlọ́run. Mo sick about 5 months ago. People did to Yanni. Doctor diagnose a sickness. You can learn it. The button that I mean, not my diagnose. The button that I mean, not my name. Meanwhile, anything for me. The confidence, the partnership. I go to law. Well, it's time. If I die now, I will be 90 years old. That's okay. By February 2015, I was exactly 90 years old. And if Batmo is sick when I was about April, May. Ó dé stage mi ò lè dìde fún ara mi kí n wẹ̀. Ó dé stage mi ò lè mọ oúnjẹ dẹ́nu fún ara mi. Kan ara mi pé time ti tó náà nìyẹn. But I didn't scare you. I didn't frighten you. Ẹ bá pè mí màá dáhùn. But ẹ̀yin gan-an mọ̀ pé bàbá yìí ti rù gan-an. I'm no longer that lean now. I am no longer that new now. That lean now. My body is coming back. So I am confident about that. One thing Timo man suffering láti bẹ̀rẹ̀. Àwọn kan wà lára wa tí irú nǹkan wọn ṣe yóò tí ò wọ́n tó jẹ́ tara wọn nìkan náà ń fẹ́. Tara wọn nìkan ni wọ́n ń fẹ́. Wọn kí àìsàn tó kẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá. Wọn kí àpé hundreds of thousands of Yoruba men and young men and women. They have fled from Nigeria in the past. Millions of Yoruba, educated Yoruba men and women have fled from Nigeria in the past 2 decades. Kò mátà sí wọn pé Yoruba people lè rìn lọ́nà oko mọ́. Kò mátà sí wọn pé Yoruba máa kan ò lè jí lórúkọ láàárọ̀ kùtùkùtù kó lọ sóko ẹ̀ mọ́. Kò yẹ mátà sí wọn pé obìnrin Yorùbá kankan ò lè jí láàárọ̀ kùtùkùtù kó lóun lọ harvest àwọn kinní kan. Because àwọn kinní kan wà táwọn ìyá wa máa harvest láàárọ̀ kùtùkùtù kó oòrùn tó dé. Wọ́n bá lọ harvest èrè lọ́sàn gangan wọn ní mú nǹkan kan bọ̀ ńbẹ̀. Pé bá ṣe ń fọwọ́ kan báyìí ní pọ́ọ̀dù wọn yẹn máa ta sọnù. So wọ́n máa ń tètè jí lọ ni. Ibi tí wọ́n bá jáde tó òòrùn yọ wọn á fi sílẹ̀ wọn á tún dúró dọ̀la. Kò sóbìnrin kankan tó lè sọ nílẹ̀ Yorùbá lè ní any part of Yorùbá land in Nigeria. Kò sóbìnrin náà tó lórí méjì tó lè sọ pé wọ́n á jí ní ìdájí òun fẹ́ lọ harvest èrè tó kàn ń gbìn sí ẹbí báyìí ra bí tó ń fọwọ́ ara ń gbìn. Ó dá àwọn ẹ mọ́ bẹ̀rù ẹ mọ́ sojo ẹ mọ́ fòyà o, kò sí nǹkan kan tó ṣe bàbá o, ẹ jẹ́ á mọ́ dúpẹ́ lórí ayé bàbá pé nǹkan kan ò ní sẹ̀mí wọn báyìí. Ọlọ́run jọ̀ọ́ á bá fún wọn ní okun àti agbára, á bá wọn á gbé wọn ró dáadáa. Bàbá náà sọ wọ́n ní àwọn léèní gan ṣùgbọ́n àwọn tí ń padà bọ̀ sípò, Ọlọ́run ó wà á mú wọn padà bọ̀ sípò dáadáa torí bàbá ò tí wọ́n tí lè lọ ibì kankan báyìí o. Wọ́n á dàgbà dáadáa, wọ́n á dògbó. Iṣẹ́ Yorùbá nation ó sì sojú wọn nínú òmìnira wa. Ọkàn mi yọ nínú Olúwa torí ó jẹ́ ìyè fún mi. Òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́.
àánú ní láti rojú rẹ̀, èmi yọ̀ nínú rẹ̀, èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló ń fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. Ó ti pẹ́ tó ti ń wá mi kiri, gbà tí mo rí jìnnà ṣàgbó, ó gbé mi wá sílé lápá rẹ̀, níbi tí pápá tutù wá. Èmi yọ̀ nínú rẹ̀ o, èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló ń fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. Ire àtàánú rẹ̀ yí mi ká, oore-ọ̀fẹ́ rẹ̀ sàn bí odò. Ẹ̀mí rẹ̀ tọ́ ó sì ń túnú, ó ń bá mi lọ síbi kíbi. Ó ti bá mi débí lónìí báyìí. Ó ń darapọ̀ mọ́ wa, àwa yọ̀ nínú rẹ̀, àwa yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló ń fi ayọ̀ kún ọkàn wa, torí àwa yọ̀ nínú rẹ̀. Ẹ jẹ́ padà sórí verse 1. Ọkàn mi yọ̀, ọkàn wa yọ̀ nínú Olúwa. Èèyàn kan jáwàdé tó bá ti dọ̀rọ̀ pé ká yin Olúwa. Ọkàn wa yọ̀ nínú Olúwa, torí ó jẹ́ iye fún wa. Ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, adùn ní láti rojú rẹ̀. Àwa yọ̀ nínú rẹ̀. Wọ́n ti jẹ̀ ní fìlà padà. Àwa yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn wa, torí àwa yọ̀ nínú rẹ̀. A dúpẹ́, ayọ̀ nínú Olúwa ẹyọ̀, ẹyọ̀ nínú Olúwa ẹyọ̀. Mo lè torin tí n bá tún mẹ́nu lé hymns mi, ó ti ń gùn mí o. Àmọ́ tinú hymns bọ̀ sínú hymns ni o. Orin ìyìn, orin ògo, orin ayọ̀ la ó fi gbé bàbá. Ó gbé òkúta kúrò lẹ́nu bojì ayé wa, ọba láránṣẹ́ ẹ̀dá, Ọlọ́run mi ò dánsákì. Orin ògo, orin ayọ̀ la ó fi gbé bàbá. Àló gbé òkúta kúrò lẹ́nu bojì ayé wa, ọba láránṣẹ́ ẹ̀dá, Ọlọ́run mi ò dánsákì. Orin ògo, orin ayọ̀ la ó fi gbé. Ó dáa, mọ́jẹ̀ gbé wọnú ẹ̀mí ju. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n mọ̀ tinú nǹkan bọ́ sínú nǹkan ni, kó bá dàbí ẹni wípé mò ń gbà táìmù yín, ṣùgbọ́n ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ọba akọ́dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, the beginning and the end, àkọ́kọ́ gbé fún un, torí òun la fi bẹ̀rẹ̀ ètò, òun náà ló mọ̀ pin ètò ká tó parí ẹ̀. Mú kí yín káàbọ̀, ẹ̀bọ́ olójú ọjọ́ lọ́dọ̀ yín. Ẹ jẹ́ ń dé fìlà mi. Ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà. Ẹ̀yin mọ̀mọ́ ẹ̀yin bàbá mi tẹ́ ń wá ààyè fún ẹ tó náwó ẹ̀ náírà, yóò yẹ yín, kò ní yẹ ẹ lẹ̀. A sì ń yẹ ayọ̀ ti bàbá Sunday Igboho. Ayọ̀ freedom is forever. Ṣé ń dé fìlà ìpadà? Ẹ fún mi lórí ọ̀fẹ́. Ẹ ṣé. Àyà náà dé fìlà. Ó dá ọ̀rẹ́ káàbọ̀ sínú ìròyìn tó ní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tàwọn ọdẹ ti mọ ọwọ́ta tí ń bá gbà jẹun ọmọdé gbọ́n àgbàgbọ́n láì dálẹ̀ Ifẹ̀. Bẹ́ẹ̀ náà ni Yorùbá lọ wọ́n bọ̀. Wọ́n ní ọwọ́ ọmọdé, àwa Yorùbá jáde èmi náà wà lára wọn. Ọwọ́ ọmọdé ó tó pẹ́pẹ́ tágbàlagbà ọwọ́ kérègbè. Bẹ́ẹ̀ náà lèmi ni mò ń jẹ́. Bó ṣe wù mí, bó ṣe mú ọmọ fi dára ni bí n bá ṣe báyìí. Àràmọ́ dá ìmọ̀ pápá tá a bá jẹ́ ọmọ kérúbù tá a ti pẹ́ lọ́dọ̀ àwọn aríran àtàwọn ẹlẹ́mìí. Ibi tó bá ti mẹ́mí tó ti ń túmọ̀ ní mọ̀mọ́ jókòó sí. Pé mi Ọlọ́run sọ fún ìwọ ọmọ ènìyàn wípé má ṣe jáde lọ́jọ́ báyìí lọ́jọ́. Ìyẹn tẹ́ ẹlẹ́mìí tó bá ń sọ Yorùbá ni o. Àwọn ẹlẹ́mìí kan wà Yorùbá náà fi máa ń sọ̀rọ̀, ṣùgbọ́n bá ń ṣe máa ń sọ yóò yàtọ̀. Ṣùgbọ́n tó bá ń sọ èdè kíní gangan, ní tó bá speaking tongue ẹ̀ lè gbọ́, àwọn àtúmọ̀ nìkan náà lè gbọ́. Ó dá o, ibà túmọ̀ yín náà rẹ o, ibà wọnú ẹ̀mí lọ tààràtààrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ibà rìn gínigíni tí ń gún mi á tí ń gún yù, rìn gínigíni tí ń gún mi á tí ń gún yù, rìn gínigíni tẹ́ mọ jẹ́. Mo ti kóde àti gánìṣì ẹ̀, fipò sí fata sí fiyọ̀ sí ata gúngún, àdìṣì ẹ̀, àgé ẹ̀yìn lé lórí, gbogbo ẹ̀ àti ṣètò rẹ̀ yóò lọ dáadáa. Ẹ̀kẹ́ wá wà nǹkan lẹ́yìn odò tẹ́ mọ fi tì sán ìròyìn. Ǹjẹ́ bẹ́ẹ̀ èmi náà ń pè ní ibà wọ̀kìlù mọ̀, ibà
ojúmọ́ kan àrà kan èdè kan ọlọ́run lójó rí bẹ́ẹ̀ o ibà gbé wọn débẹ̀ ọlọ́run ní gbé wa débẹ̀ kì í ṣe èèyàn kankan èmi náà ń pè ní ibà pàpà parada níbi táyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada òdà ìyanu abala comment section abala ẹ̀yìn olólùfẹ́ wa ẹ tún lè pè mí ní ibà sàn láàrin ajé ní mú ní pẹkọrọpẹkọrọ mi náà mọ́ láìkì ibẹ̀ ọ̀hún torí wípé a fi ń pàkíyèsí ara wa sí ni mọ́jẹ̀ kan tán o àwọn kan mọ̀ sọ fún wọn wípé o gbọ́dọ̀ rìn sàn ni ṣùgbọ́n àwọn gan rìn sàn pẹ̀lú rẹ̀ o gbọ́dọ̀ rìn sàn lóòótọ́ ṣùgbọ́n tó o bá ti kófìrí àwọn tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ ṣùgbọ́n tó fẹ́ kí wọ́n rìn sàn pẹ̀lú wọn mọ́dàn lóhùn o mọ́dàn wọn mọ̀ sọ̀rọ̀ mọ́ o kó o blọ́ọ̀kì nọ́mbà wọn nítorí wípé àwọn ń finá jú ọ wọn ò fẹ́ kí wọ́n finá jó wọn wọn sì lè finá jó ara wọn ó sì dìgbà tán bá finá jó ara wọn kán tó mọ bí iná táwọn fi ń jó àwọn èèyàn bó ṣe rí abẹ́ mọ̀ wípé bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn téèyàn bá ń jẹ́ èèyàn lẹ́sẹ̀ bẹ́ẹ̀ bá ń dalẹ̀ èèyàn ń finá jó ni iná ò ní jó a o láṣẹ Ọlọ́run iná ò ní jó a láṣẹ Ọlọ́run Èdùmàrè àwọn ọ̀dàlẹ̀ balẹ̀ lọ wọ́n pọ̀ dáadáa bẹ́ẹ̀ bá ti ń sọ̀rọ̀ 5 minutes tó yẹ pé wọn nìkan ló sọ 4 minutes 99 seconds kò sí 99 kí ló dé 55 seconds ó ṣe 60 seconds gbogbo ẹ̀dẹ́ tó fi dé 1 minute ó dáa tí wọ́n bá ti ń sọ̀rọ̀ 4 minutes 55 àbí 59 seconds láàrin 5 minutes tí wà àti ẹni tó pè lọ́rẹ̀ rẹ̀ jọ ń sọ tí òun ò sọ ha ti mọ̀ pé ó ń rìkọ́dù ọ̀rọ̀ rẹ̀ ni ó fẹ́ mú ọ ni o sọ̀rọ̀ rẹ̀ o mọ́rin sàn pẹ̀lú irú ẹni bẹ́ẹ̀ wò èmi náà ń pè ní ibà confam epo tó sẹ́ǹdì ẹ̀ àwọn justice àwọn òmìnira ṣùgbọ́n mọ́ fi ìròyìn òfégè wá o wọ́n yìí fi rọ́ wá òótọ́ o kò sí bí ìròyìn òfégè sì lè dùn tó kódà kò jẹ́ ọ̀tá Yorùbá ni ṣùgbọ́n tó jẹ́ wípé fake news náà gbé nítorí rẹ̀ wo kò lè dá nǹkan kan o make sure pọ̀ original ìròyìn ló ń gbé o imagine kan wá ní irú Gumi nísìn pé wọ́n ti mú un lẹ̀ Amẹ́ríkà ti mú sẹ́nu yóò ní dùn inú tèmi náà ó dùn ṣùgbọ́n kó wá jẹ́ ròyìn fògànà káwọn kan lọ kúkú ẹ̀ nítorí wípé wọ́n fẹ́ fi nà wọ́n pàṣán nítorí wípé aláwọn wómìnira tí ò sì jí original news ẹni àsọtẹ́lẹ̀ náà ń sọ ṣùgbọ́n kò dáa kan gbé gẹ́gẹ́ bí ìròyìn kan wá sọ fún wa pé àsọtẹ́lẹ̀ ni o òótọ́ lóòótọ́ mọ̀ jẹ́ irọ́ ni irọ́ mọ̀ jẹ́ bẹ́ẹ̀ bá ti ń coloration téèyàn ti ń fi kọ́lọ̀ sí tó ti ní ó ti ń dirọ́ o ṣùgbọ́n bó bá rẹ̀ tó gbérọ́ wá bá ọjọ́ ọ́fíìsì àyí ní padà ó rẹ̀ tún lè pè mí ní ibà àlẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì torí gbogbo tẹ́ bá gbọ́ lórí ìkànnì kí ni o rìpọ̀tẹ́lì àná àlẹ́jẹ́lì ní àwọn òtàbùkù èèyàn kankan o ibà yọ míkún fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ náà rè o ibà kà síwájú èmi ní ibà ìbọ̀bọ̀ yín náà rè lẹ́nu bàbá Orlando láti gbọ́ ìbọ̀bọ̀ gbogbo ẹ̀yin ọmọ wọn kọ́ ṣe dáadáa lẹ́wà yọ́ọ̀yẹ́ kò ní yẹ̀lẹ̀ àníwá yín tí ó dábàá kéde fún Yorùbá nation fóòdù nation káfàtà inú mi sì dùn èmi sì wà ní the joy mood o forever and never ayọ̀ wa ò ní dìbànújẹ́ torí lórí bàbá Sunday Igboho àwa sì ń yọ̀ àǹjó torí ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ bẹ́ẹ̀ náà ni bárabárokùn aróòrò adìyẹ ẹ̀ńtà àrínú lọ́jọ́ ogun lé Ọlọ́run ó sì bá pa wọ́n mọ́ alákọ̀ọ́kọ́ nú ìròyìn tòní gbogbo eléyìí tẹ́ bá pàdé nú Abala Lerefe ayọjú lójú fèrèsé ni ó ti dàfí ẹ̀yìn tẹ́gùn fi sọ ẹjẹ́ a máa wọnú ìròyìn gangan lọ ṣùgbọ́n àkọ́kọ́ ń ṣe introduction àdàmí síwájú ká lè tẹ̀lẹ̀ tútù ṣùgbọ́n ká tó lọ bẹ̀ lórí fọ́nrán kan tá a fi hàn yín lánàá lórí tí Oshiomole àyáníkì kakini sí etí gbogbo aráyé kan lè gbọ́ ó lóun ní nǹkan kan tí ń sọ kúlúkúlú sí ń lọ́kàn wípé ojú tá a fi ń wò yàtọ̀ mú láàyà kí lè ròǹgbà rẹ̀ ó ní owó ìdíjẹ́ nìkan kọ́ ni àwọn olórí yín san mo ní kí ló wá tún fa owó ìdíjẹ́ bínú fíìmù láti wo ìdíjẹ́ àyà ni ẹ bá ń kà á síwájú mo ní sẹ́mi ló ń bá wí àyè ò bá sọ̀rọ̀ wọn ẹjẹ́ ń bá kà á wájú ó lọ́rọ̀ mi pọ̀ jù ó ní owó ìdíjẹ́ nìkan kọ́ ni àwọn olórí yín san ó ní owó kásìrí má tú gangan ó lóun gangan ni wọ́n ń san mo ní ṣe lórí ọ̀rọ̀ Oshiomole ní ó ní bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá rí fọ́nrán arábìnrin yẹn tí Oshiomole ń fọwọ́ ra lẹ́sẹ̀ tí másáàkì ẹsẹ̀ rẹ̀ àwọn tí wọ́n ṣe fíìmù àgbàlagbà yẹn ni ó ní bandit lọ́pọ̀lọpọ̀ àwọn aṣẹ́wó táwọn olórí yín gbé kiri ojoojúmọ́ ni wọ́n fi ń gba ransom lọ́wọ́ wọn pé ẹ wá ń retí kán fowó òlù kán fi tún lù ṣe kò possible ibi tán fi ń tún ṣe lẹ́rí yẹn owó àbúná fi ń ṣàbúlálejò wọ́n ń fi owó gáládígolo ní pé ẹ mọ́ kì í ṣẹ̀bi wọ́n ti há pé ṣé mi ò rí ọ̀rọ̀ Epstein file tó ń lọ lọ́wọ́ ni pé kì í ṣe ìlú òyìnbó nìkan ní tí wọ́n ń ṣẹlẹ̀ Nàìjíríà láàrin àwọn olórí yẹn náà pé ìṣekúṣe wọn pọ̀ wọn ìtẹ̀lófin ìmí gan bá oríṣiríṣi nǹkan tí ò yẹ kẹ́ ká mọ́ èèyàn gidi lọ́wọ́ lẹ́mọ̀ ká ẹranko gan lè kárò ẹ̀mẹ́ ẹranko lọ́wọ́
oríṣiríṣi irú ẹ̀ lẹ́mọ̀ kámọ́ra wọn lọ́wọ́ ní tí ń bá wo fídíò àná yẹn dáadáa ó ní nínú kó jẹ́ pé arábìnrin yẹn lórí ìlíìsì ẹ̀ tàbí kó jẹ́ ẹni tí ó súnmọ́ arábìnrin yẹn nítorí áńgù méjì lèmi gbà wò kán tó wọnú jet inú private jet yẹn ẹ rí wípé àrísù ẹ lọ wò dáadáa ẹ rí pé àrísù gẹ̀yìn fúnra rẹ̀ bí ìgbà tó jẹ́ pé ó ti ń rìkọ́ọ̀dù ṣùgbọ́n ó kọjú kámẹ́rà sílẹ̀ lẹ̀ ìgbà tá a wá dé ìgbà tán dé mi ò mọ̀ síbẹ̀ ìgbà tán wá wọnú private jet lèèyàn kan tí ó jìnnà sí wọn díẹ̀ ló wá rìkọ́ọ̀dù ẹ̀ so gbogbo bí fọ́nrán yẹn ṣe tó lu jáde èèyàn kan nu jẹ́ẹ̀tì yẹn arábìnrin yẹn ti ẹ̀ ní lọ́dọ̀ tèmi nítorí tó fi lè mú rìkọ́ọ̀dù bàtà rẹ̀ dáadáa bó ṣe rìkọ́ọ̀dù ẹ̀ kì í ṣe èèyàn àtẹ̀gbẹ́kọ́nà ti rìkọ́ọ̀dù ẹ̀ àwa máa ń gù dáadáa mo ti wọ́ọ̀sì ẹ̀ dáadáa n tó wá di fámu ní àyà kí ló fẹ́ mo wá ní àyà kí ló fẹ́ fàyọ ó ní ọ̀gá mi tó ń fẹ́ fàyọ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣẹ́wó ọ̀pọ̀lọpọ̀ àwọn ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn láwọn ọmọ yìí ó ní tí wọ́n ju bandit lọ ó ní ọwọ́ wọn sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí Nàìjíríà há sí wọn ní fẹ́ kásìrí tú ló ń ṣe bẹ̀rẹ̀ wípé owó ìdíjẹ́ ni owó dígoro díbàṣíà owó kásìrí mọ́tù pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ni pé ó ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ́ lápò ni bóyá ó ti ń béèrè owó kan lọ́wọ́ bọ̀dà tí bọ̀dà ò tí ì fún sẹ́nétọ̀ tó wá ní ó dáa jẹ́ kó ń sàkárẹ̀ ẹ̀ wò pé bó ṣe máa ń san nìyẹn kì í sówó fàájì náà ń san torí ọ̀pọ̀lọpọ̀ gbà wọ́n ti jọ lájọṣepọ̀ wọ́n lè ti mú òhò wọn wọ́n sì mọ kàríà wọn wọ́n mọ̀ pé lórí ni wọ́n ní fẹ́ kí wọ́n lu ìhòhò wọn síta wọ́n máa ń fi dún kòkò mọ́ wọn wípé ránsọ́ọ̀mù náà ń fi owó tó yẹ kán fi tún ayé àwọn mẹ̀kúnnù wọ́n ní ránsọ́ọ̀mù làwọn olórí yín fi ń san mo láàyàwó tó ti wá jáwájú lẹ́ ó sì ń dùn mọ́ mi ó lọ́gàá mi ó ti tó báhùn Oliver Twist ní ó ló ti tó báhùn mo ní yóò sì dáa fún ọ àyà ibà màámi sẹ́yìn rà àyà yín o yóò yọ àyà o báńdíìtì àwọn ọmọ Nàìjíríà báńdíìtì ń jí wọn gbé à ń dájọ́ ránsọ́ọ̀mù ìmí ń bẹ̀bẹ̀ lórí ẹ̀rọ agbágbé kan ràn lọ́wọ́ nítorí báńdíìtì jí ọmọ rẹ̀ gbé àwọn olórí yín náà àṣẹ báńdíìtì ń jàn náà lórí bẹ́ẹ̀dì nínú yàrá àkọ́kọ́ ọ̀rọ̀ ifá ọgbọ́n yọ o àyà I drove my heart to you àyà ni mo wulẹ̀ sí kí wọ́n àyà ni mo sì fìlà fún o ó dáwọ́ alákọ̀ọ́kọ́ nú àwọn àkórí ìròyìn wa tòní ẹjẹ́ lọ tààràtààrà lórí ọ̀rọ̀ kan tá a mú wá fún yín lánàá lórí ọ̀rọ̀ electricity subsidy ìjọba ti gbé ìgbésẹ̀ o wọ́n láwọn ò ṣeré o kì í ṣàwàdà o pé aláwọn ò lè máa dá san owó yẹn wọ́n ti tọwọ́ bọ owó allocation bí ẹni pọ́n gbọ́rọ̀ àyà ni a ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là mo ló ti ẹ̀dá mo ní àṣẹ nígbà táàrí olódòdó ń sọ fún ọ wípé wet the ground small mọ́ ibà màámi mo rí kọ́mẹ́ǹtì yìí wet the ground small ní last year tó ń sọ fáwọn gómìnà àṣẹ wọn gbọ́ràn àṣẹ ọmọ tí ó ṣe ó sì sọ fún wọn lọ́jọ́ yẹn pé ó mọ tó ń lè ṣe o àbẹ́ ìrántí fíìmù yẹn ni ó ń sọ fáwọn gómìnà yẹn lọ́jọ́ tó ń sọ fún wọn pé wet the ground small ó lóun mọ tó ń lè ṣe èyí tó lè ṣe ó ti ń ṣe bá ń bọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là lórí ìgbésẹ̀ tán wá gbé lánàá níbi tí wọ́n ti sọ fún Wike wípé kò sòwé agbẹjẹ mọ́wọ́ pé kò sinmi agbájá àwọn èèyàn láwọn ò fọwọ́ sí bá rẹ̀ ṣe sọ̀rọ̀ nítorí wípé wọ́n ní alákọ̀ọ́kọ́ wọ́n ní kò sí ẹgbẹ́ òṣèlú tó ń jẹ́ PDP APC combined olóòótọ́ ni ẹlẹ́ẹ̀kejì wọ́n ní Wike kọ́ ni leader of the party wọ́n bá fẹ́ wá láàfíà kan sojú abẹ́ǹkò kan sòótọ́ ọ̀rọ̀ wọ́n láwọn ògbántà rẹ̀ sọ mo ní àwa náà gbọ́ lẹ́nu under my put lánàá under my put òun sọ̀kan àwọn national chairman APC àwọn náà wà lẹ́jọ́ àwọn farapẹ́ under my put igbákejì ọ̀tọ̀ ní tá rẹ̀ sọ mo láàrẹ̀ ń wá láàfíà ní ibi tá a ti ń sọ lárákùnrin kan bàbá kan náà ní bàbá kan náà bá ní ká mọ̀ sọ bẹ́ẹ̀ mọ̀sẹ̀ pé ààrẹ olódòdẹ wípé Fubara ò mọ ìmùlẹ̀ tó wà láàrin ààrẹ olódòdẹ àti Wike pé ó kàn sáàtọ̀ ààrẹ olódòdẹ ó rò pọ̀ máa gbèjà àrùn pé òun ni kó dúró gẹ́gẹ́ bí akọni mo ló dáa o àwọn bẹ́ẹ̀ o nírúfàáyé yóò ṣe nínà bá ganu sí ní ọjọ́ kò ń sọ tó náà mú láti mọ̀ tẹ́lẹ̀ wọ́n sọ tí àwọn abádé náà àkójọpọ̀ ròyìn àmọ́ sọ bàbá ti wá kó ń bẹ̀ tán jẹ́ ti gbọ́ ẹni pé kí ni ọmọ ológun USA ti wà Nàìjíríà foot on the ground wọn ò ní sọ jù bá ń lọ àgbẹ̀yìn débẹ̀ àbádé náà àkójọpọ̀ ròyìn bàbá ti wá kó ń bẹ̀ tán mú special session kan bọ̀ fún yín mò ń wò pé ká lùnú abala ń bára yẹn ti gbọ́ nípa arákùnrin kan
tí wọ́n ní ọwọ́ EFCC fẹ́ bà bóyá kò sì tí ì bà ṣùgbọ́n wọ́n ti mọ ibi tó wà wọ́n ti mọ location rẹ̀ ọmọ Nàìjíríà ọmọ Ìgbò kí n pè bẹ́ẹ̀ kí n sọ kí n kí oríkì rẹ̀ délé ọmọ Ìgbò ni ó kàn fẹ́ dàbí ọ̀rọ̀ hushpuppi ni wọ́n fi hushpuppi ìbú Yorùbá wọ́n lọ́mọ Yorùbá ó lè àtúntì rọ́mọ Ìgbò míì o eléyìí tún fẹ́ lé ju hushpuppi lọ tẹ́ ẹ bá rí ó rè é pera rẹ̀ ní Prince of Dubai ọmọ ọba Dubai mo ní tẹ́ ẹ bá rí iye tó gbà arábìnrin kan ní Romania tó gbá lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n wọ́n ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ dé ilé rẹ̀ ẹ rí pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà tó nífọ̀n tẹ́ ẹ rògbò nífọ̀n tó lè kánná ẹ rí pẹ̀lú àwọn irú àwọn Cubana Prince àti Cubana fúnra ara rẹ̀ ẹ rí pẹ̀lú irú Davido tí ń náwó yàfùnyàfùn tí ń náwó bí ẹlẹ́dà fún Davido ó máa ṣe wá ń bọ̀ bẹ́ẹ̀ lónìí ni kò ní dọ́là bára tí wàá kó ń bẹ́ tán á wà á yà ní ọ̀dọ̀ ààrẹ olódòdó yẹ̀ níbi tá a ti rí tí World Bank president tó ti bá wọn lálejò mo ní kí ló wá ṣe ó sọ̀rọ̀ ó ní òun máa fi Nàìjíríà yan gan ni gbogbo ibi tóun bá ti dé tóun ti ń sọ̀rọ̀ àwọn delegate wọn mọ̀ bóyá president wọn ni ṣùgbọ́n delegate World Bank mo ní sẹ́yìn tún fẹ́ yáwó ni ààrẹ olódò rẹ̀ náà gara wípé àwọn sì wà nínú reform policy àwọn reform lọ ni pé tí reform bá débi tá a ti ń sọ yẹn náà lọ́wọ́ ní ìkànnà àwọn agbẹnusọ wọn ẹtí rántí wọn bọ̀dà tó ní èèyàn lè ná $1.50 kó fi ṣe fàájì Nàìjíríà kò tún gba séńjì kí ló kọ wọn náà bọ̀dà Tọ́pẹ́ Fáṣọ àkọ́ni àwọn náà tó ganu sí ọ̀rọ̀ pọ́lísì wọ́n ní lóòótọ́ àwọn nǹkan kan wà tó mẹ́hẹ́nu pọ́lísì àwọn ṣùgbọ́n gbogbo pọ́lísì kan ló máa ń wà perfect à ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn àmúwá bẹ́ẹ̀ náà láàfin fọ́nrán delegate World Bank hàn yìí àwa ayé àsọdọ́ ẹni tó jẹ́ national chairman fẹ̀gbẹ́ APC mú ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ganu sí máìkì ìjú o wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò àsorúkọ tiẹ̀ náà wà nú àwọn tán ni wọ́n fẹ́ fi ṣe pàṣípààrọ̀ wọ́n fẹ́ fi rọ́pò under my foot gẹ́gẹ́ bí igbákejì ààrẹ ní 2027 Ṣeun Charles bá bí wípé sẹ́yìn lẹ máa di igbákejì ààrẹ sẹ́yìn fẹ́ fipò national chairman lẹ́ni ẹgbọ́n tó fi dáhùn bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti Wike àti Fubara ó ní kò sí problem kò fi gbà kankan sí problem mo láwọn olóṣèlú ìsá àmbọ̀ ńbẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá tí wàá kó ńbẹ̀ tán àdèkò níbi tí ìjọba ìpínlẹ̀ Èkó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n fajúro ní o wọ́n ń ṣe ìkìlọ̀ lákọlákọ wọ́n ní ẹnikẹ́ni tọ́wọ́ bá tẹ̀ tó ń lo fọ́tò ìhòòhò ọmọdé lórí ayélujára lẹ́kọ̀ọ́ ẹ̀wọ̀n ọdún 14 ní ìjìyà rẹ̀ wọ́n láwọn ò fi ṣe o bẹ́ẹ̀ bá ń pín fọ́tò ìhòòhò ara yín kiri kí wọ́n ní kẹ́ ẹ fi mọ níta àgbàlagbà tó ní consent bẹ́ẹ̀ bá lo tọmọdé fáàtì wọ́n láwọn ò ní sọ pé ọmọdé yẹn ló ṣe àì pẹ̀lú yín nítorí as far as tó jẹ́ minor kò tí ì mọ̀ kankan kódà kẹ́ ẹ fi kíní hàn wá kẹ́ ẹ ló by force send ẹ̀ sí kí lè àgbàlagbà sí máa fi òwò ọmọ kékeré nígbà tí mo wọ ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ti Epstein file yẹn báyìí mo ní sí àwọn olórí àgbáyé náà rè tí mo rojú wọn ń bẹ̀ mo ní sáwọn wèrè tí ń darí àgbáyé yìí náà rè tán halẹ̀ pa àwọn wá justice àwọn ọmọ kéékèèké mo rí kan tán ní ẹ mọ́ kọ́ àwọn ọmọ black wá o ọmọ white ní kẹ́ kó wá o wọ́n sì ń pa àwọn ọmọ yẹn wọ́n á tún pa wọ́n á ti mu ẹ̀jẹ̀ wọn wọ́n á gbé ẹ̀jẹ̀ wọn nígbà wọ́n á dẹ́rù bà wọ́n kan tó pa wọ́n wọ́n á gba ẹ̀jẹ̀ wọn wọ́n ní bí ẹ̀rù ṣe bà wọ́n ọmọ yẹn táìmù tí wọ́n ń gbé ẹ̀jẹ̀ wọn yẹn ẹ̀jẹ̀ ẹ̀rù pé tán bá mú wọ́n máa ń rejuvenate flesh wọn mo láṣẹ àwọn olórí ayé àṣemújẹmújẹ ní gbogbo wọn mo rí ọ̀pọ̀ ojú níbẹ̀ tí ò ṣe é fẹnu sọ ó kúkú ti jáde síta gbangba mo ní ṣe ń tán ń bò lọ́jọ́ ìrì abájọ tí Trump ṣe ń bẹ̀rù kò sí èyí tó dánú gbogbo wọn látàgbáyé títí dáfíríkà bó ẹ bá rí ṣẹlẹ̀ rú ní gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ ní Áfíríkà eléyìí tá a rí lánàá sí ọmọlẹ̀ tí ń fọwọ́ pààyàn lẹ́sẹ̀ tí ń ṣe ṣẹlẹ̀ rú ní gbogbo àwọn náà ọwọ́ wọn ò mọ́ o torí ìsàlẹ̀ ọ̀rọ̀ nìkan kọ́ ló lẹ́gbìn ní ìsìn ìsàlẹ̀ agbára àwọn alágbára tí ń wá agbára kiri inú ayé ìsàlẹ̀ wọn lẹ́gbìn Epstein yẹn ní láti lọ wò kò tí ì yé mi tán ni mo tí ì ṣe gbé ọ̀rọ̀ lórí rẹ̀ kò tí ì yé mi torí mo kàn discover new things ni à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là ó dáa ní rí ìdúbà yìí lọ ká mọ́ bá pẹ́jù ẹja catapult náà abala tí ọmọ tẹ̀lé àáfẹ́ ogun ẹ̀lú yúbà Abádénú àkójọpọ̀ ròyìn Abala Sanawole ẹsẹ̀ cheese
ẹ ṣe Mushin, ẹ ṣe olóòṣà, ẹ bá ń gbàdúrà fún bàbá mi Sunday Igboho, ẹni kò ní sílẹ̀ tẹ̀, ẹni kò ní ṣubú, ayé ò ní mú o. Bá a bá wá rí èèyàn kéèyàn ẹnikẹ́ni tó tún ti sáré lọ súnmọ́, tó gbé súnmọ́ bàbá Sunday Igboho láti tún gbé ṣubú, tó ló wá ń sojú ayé bí ẹni pọ́n wá kí wọn káàbọ̀ nígbà tó wà ní ìdálẹ̀, kò kí o, àròjú wọn àrọ̀wọ́ wọn. A mọ àwọn tó dúró, ẹ bá ń ṣàdúrà fáwọn àfà ńláńlá tá a mọ̀ dáadáa. Àfà Akíìmù yọ yẹ yín, kò ní yẹ ẹ lẹ̀. Ẹ ṣe gbòòsà fọlọ́run ọba lórí ayé bàbá Sunday Igboho, ẹ ṣe cheese, ẹ ṣe Mushin, ẹ sọ lọ́ọ̀ṣà sínú, ẹ gbé borùn kẹ gbé fìlà, ẹ kẹ́mi náà gbé fìlà mi. Àfi ó yà yáyà wá pàkà, ẹ jẹ́ kẹ́mi náà yà kan, ẹ jẹ́ gbé fìlà lẹ̀. Àfi pàkà àwọn mi àrà òsùn mórí yín o, ẹ̀sìn kírun bá mi òkè ńlá Adédọ̀tún wò rọ́wọ́ yín ní comment section. Alákọ̀ọ́kọ́ nú abala àfipàkà wa tòní, ẹ jẹ́ á dé Kánò, níbi tá a ti gbọ́ tán sọ wípé, níbi tá a ti gbọ́ wọ́n ní ìkan lára àwọn ọmọ Kánò tó ń kọrin, wọ́n ní celebrity ni Kannywood. Èmi ò tiẹ̀ ẹ̀wọ̀n ọmọ pàwọn náà ní Kannywood, bá a ṣe ní Nollywood, bá a ṣe ní ṣé Yorùbá wood náà wà, nù ọ̀kan náà ní Kannywood. Sama Onuwa ló kọ rẹ̀, wọ́n ní FCC mú ní kí ló ṣe, wọ́n ní naira mutilation. Mo ní sọ́sì mú èèyàn lórí ọ̀rọ̀ náírà ni mo máa ń ra àwọn fọ́nrán kan tí mo máa ń wò pé ṣé FCC ò ṣiṣẹ́ lórí naira mutilation ni, kí lélẹ́yìí wá ṣe o. Wọ́n ní following a viral video circulated on social media platform where she was seen conspicuously cleaning mucus from her nose using naira notes. Wọ́n ní ó bà náírà jẹ́, ó fojú náírà gbolẹ̀, ó fi náírà fọ́n ikún. Ẹ bá ń tẹ̀ sí, ẹ tẹ fọ́nrán yẹn sí ẹjẹ́ àjọ wò. Ọ̀rọ̀ nìyẹn, wọ́n ní kò sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n ní ká mọ̀ pẹ́ lórí míkímí kéésì kó má bàa kùn wá. Wọ́n ní ká gbójú kò ń bẹ́ẹ̀, wọ́n ní oníbàjẹ́ ni gbogbo èèyàn tó bá wá mọ̀ tó ló mọ̀, wọ́n ní kó fi ṣàtìlẹ́yìn. Àwọn ò fìyà jẹ, kò sí bí yà sí jẹ náírà tó, àwọn ò ní gbà kí tíyà ńlá kó gbé náírà sánlẹ̀, kíyà kéékèèké tún wá mọ́ gorí ẹ̀, pé lọ́jọ́ tán ti mú àwọn èèyàn lórí ọ̀rọ̀ naira mutilation, náírà sì ti ní value díẹ̀díẹ̀, ìwọ tún wá fi ń fọkún, ó jẹ̀yà rẹ̀ láyé, ó jẹ lọ́run. Mo ní kí ló dé táwọn sàríà ò ṣe mú àwọn isba. Ẹjẹ́ àpòǹbẹ, ẹjẹ́ àdé Amẹ́ríkà níbi tá a ti gbọ́ wọn ní orúkọ 79 79 àwọn orúkọ ọmọ Nàìjíríà tán wà l'Amẹ́ríkà tí Amẹ́ríkà fẹ́ dá padà sílé, tó jẹ́ wípé ẹ̀sùn tán fi kàn wọ́n ti ẹ̀ ti dájọ́ wọn, kì í ṣẹ̀sùn mọ́, wọ́n ti dájọ́ wọn. Wọ́n ní ìmíì ó ń bọ́ ọmọ kékeré sùn, ìmíì ó níbọn lọ́wọ́, ó ní nǹkan arms lọ́wọ́, ìmíì ó mu oògùn olóró, ìmíì identity theft, ó ń lòwe oníwèé. Wọ́n lọ́wọ́ bá wọn pọ̀ o, ojú wọn lẹ̀ ń wò yí, ọmọ Yorùbá wà nù wọn, ọmọ Ìgbò wà nù wọn. Ọmọ Ìgbò wà ń ṣèpàdé lórí rẹ̀, wọ́n ní ó ti ẹ̀dá, kì í sorúkọ ọmọ Ìgbò nìkan ló wà ń bẹ̀, orúkọ ọmọ Yorùbá náà wà ń bẹ̀. Mo ní Haúsá ń bẹ̀ ni wọ́n láwúsá mélòó ni mo travel out. As the individuals were arrested as part of an intensified nationwide crackdown on criminal immigrants. According to the DHS, the move aims to fulfill President Trump's promise and carry out mass deportations starting with, quote, the worst of the worst, end quote. The Trump administration has continued its crackdown on criminal and illegal immigrants across the United States, with many Nigerians reportedly affected by the policy. Some other African countries listed are 18 from Ghana, 28 from Kenya, 5 from Burkina Faso, and 6 South Africans. Joining me now is immigration lawyer Andrew Thomas, who's in Lagos, for more on this development. Mr. Thomas, I hope you're allowed back in the U.S. when you are done in Nigeria with all of these developments that we are monitoring. But define for us first the DHS worst of the worst list under the current Trump policy. Is it different from what it was before Trump? I don't think we should be the one parroting what they describe as worst of the worst. The Trump administration often highlights worst of the worst lists to justify enforcement priorities. That's a messaging strategy as much as an operational strategy. But I think the lingering question is, does this approach improve safety, or does it mainly drive fear in broader immigrant communities, including people with lawful cases who coincidentally may be out of status? You know, some have said, why deport these convicted Nigerians instead of keeping them locked up in American prisons? After all, they committed these offenses in America, right?
Well, I can't speak to the offenses they committed. What I can speak to is that anybody who's deported is usually not a single moment. It's the end of a pipeline. And typically, if you end up on a removal ready list, it's because of one or more of this. It's either you are arrested by ICE, or you have a final removal order, or you missed immigration court and didn't get a notice and you were removed in absentia, or because you have felony convictions that trigger these harsh immigration consequences of deportation. So when they say worst of the worst, I saw some of the reasons why some Nigerians were being deported, illegal entry back into the United States. Millions of people do that too. I just believe it's more of a framing strategy to create fear in the broader immigrant community. Anybody who finds their way inside the United States has a right to the American dream. That's my position as an advocate of the law. Well, I think the more bigger question we should ask is, if Mr. Trump's administration says it wants to remove people who are a threat to public safety, what is the idea behind trying to narrow pathway for Americans who have a right to petition for their immediate relatives? That pathway has been narrowed for citizens, U.S. citizens who have immediate relatives in at least 75 countries. So let's assume the purpose is public safety. What of Americans who have a right to bring their spouses, their parents, and their children under 21? I think that's the more important issue we should focus on, because right from when the Immigration and Nationality Act was passed, at least in 1986, there's been enforcement priority to remove those who are a threat to public safety as a matter of efficiency, because those are the first that is easy to remove, because most likely they're in custody and these offenses are felony convictions that can't even give you any immigration benefit. But previous administrations have been doing that. There's nothing special about it. In case you don't know, during the Obama administration, he was more of a deporter-in-chief, as some people like to call him. He did much more than this administration. So that is not an issue. The much more important issue is those who have legal pathways. Why are those pathways being narrowed by the Trump administration? ó ra náà lẹ́sìn bọ́lẹ́nu ìkànnì àwọn immigration lawyer tó náà jọmọ Amẹ́ríkà ti ń gbé ń bẹ̀ ọ̀rọ̀ ìdùn tiẹ̀ ó lóun ò gba ogun tó ń ṣe yìí ó ní Trump ló kàn mọ̀ọ́mọ̀ ṣe wípé ẹ̀ṣẹ̀ tán kà sí wọn lọ́rùn rìn wọ́n kàn fi ń stage manage níbí is a normal sin fún gbogbo immigration àbí immigrant tí ó bá find ara ẹ̀ ní Amẹ́ríkà. Àwọn míì gba Mexico wọlé, àwọn míì wọ́n gba visa wọlé tán sì tẹpa sọ́hùn tán sì ń wá láti ní legal status. Ó ní kò dá nǹkan kan, wọ́n kàn fi ń halẹ̀ ni pé kí ló wá fà á tí wọ́n fi tó fi affect àwọn tí àwọn níwèé tàbí àwọn ọmọ Amẹ́ríkà kò fẹ́ mú ìyàwó wálé. Kódà òyìnbó tó jọmọ USA gan ò lè mú ẹni tó fẹ́ outside USA tí ọ̀rọ̀ yìí affect wọlé. Ó ga o, wọ́n ní kẹ́ mọ́ retí wọn ní airport mú ní àwọn eléyìí tó ń bọ̀ wá dáràn mọ́ràn ni wọ́n ń bọ̀ wá dáràn mọ́ràn lé ni torí ẹnu wọn ti fẹ́ wọ́n lé wá padà wá lé wá mọ́ wáṣẹ́ ilé ìlágbára Nàìjíríà bí mo sì ń wo fọ́nrán kan lánàá tán nínú àwọn ìlú tó corrupt ju Nàìjíríà ni àwọn tó tún sẹ́yìn ní ìsìn náà bá tún rán wọn padà ṣé Nàìjíríà ó mú wọn wọ́n fi wọ́n sẹ́wọ̀n àbí wọ́n fi wọ́n lẹ̀ sí gbòòrò ayé àmọ́ tí ẹ̀ gbọ́n nípa ọba tán ni wọ́n mú sẹ́wọ̀n l'Amẹ́ríkà mọ́ ń jọ bẹ́ẹ̀ nípa àwọn ìlú yẹn ìpẹ́tùmọ́dù kọ́ ni wọ́n ń retí kọ́ba wọn dé padà ọba yẹn ń padà bọ̀ wá jọba mọ́ wọn lórí nípẹ̀tù tí ìyànba mi kàn sọ sí mi lọ́kàn ní ìsìn ni o nígbà tí mo ráwọn ọ̀daràn Amẹ́ríkà bó lè yín ó sì dáràn wọ́n ga o tí ó wà délé wá jọba ọ̀daràn tí wá ń jọba ńlé ọ̀daràn tí wá ń di celebrity ńlé kò sí fún Nàìjíríà o ojú wọn rè mi ò ní dákọ wọn torí mi ò ní time mi ò ní time láti waste time lórí wọn ẹ jẹ́ á kó ń bẹ ẹ jẹ́ á tẹ̀síwájú o ẹ jẹ́ á wá lọ sínú fọ́nrán àwọn ọmọléṣẹ́ ológun Nàìjíríà níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ti destroy gbogbo terrorist detention facility wọ́n ní wọ́n tún detect another facility táwọn ISWAP ń lò tán fi ń ṣe detention mo ní láìsọ ọlọ́pàá àwọn náà ní detention ó mà dá wọn ti ń ṣèjọba lọ nínú Nàìjíríà kí láti ṣe àwọn ungoverned spaces sí ẹ̀jẹ̀ agbọ́ bó ṣe lọ bó ṣe destroy gbogbo detention wọn nínú igbó kìjìkìjì. It has been 2 weeks of intensive battle in the northeast as Nigeria's military ramps up operations in the region. The latest victory sees troops of the Joint Task Force, Northeast Operation had in Kpai, capture and destroy 3 notorious ISWAP terrorist detention facilities deep within the forested Timbuktu Triangle in Gujba local government area.
Media Information Officer Headquarters, Joint Task Force, Northeast Operation Hadinke, Lieutenant Colonel Sanuba says, the development marks a significant advance into areas long considered beyond the reach of security forces, underscoring effectiveness of ongoing counterinsurgency operations. Further findings indicated that sustained offensive action by troops directly led to the escape of over 70 captives previously held by the terrorists in the detention facilities. According to the military, successes recorded in the operation conducted as part of Operation Desert Sanity 5 in the Timbuktu Triangle include the neutralization of no fewer than 32 fighters, recovery of weapons, ammunition and destruction of terrorist logistics base. Ó dá káàbọ̀ padà ọjà wá dé orí ọ̀rọ̀ Umahi ẹran ti arábìnrin tí ó fẹ̀sùn kan Umahi wípé wọ́n wọlé àwọn wọ́n jẹ títì àwọn níbi tó ti ń ṣe títì Calabar Coastal Lagos Coastal Road. Arábìnrin yẹn ló bá pín fọ́nrán kan wípé òun gbọ́ tí Umahi Minister of Power tó sọ wípé tóun bá fẹ́ jẹun tóun bá fẹ́ ṣàṣùṣẹ́wà òun ó ṣàṣì tí ò sí nǹkan kan. Mo ní mínísítà wọ́n tún fi bàjẹ́ ṣayọ̀ ṣebí wọn wá nígbà táwọn ọ̀gá wọn ti ń halẹ̀ mọ́ wọn ní global gan tán ká wọn mọ́nú Epstein file ebo náà ni oyè ọmọ kọlugi kọlọpẹ́ o sáwọn gbàgbẹ́ o Yorùbá ní originality tiwa mọ̀mọ́ yìí ló ń lọ́rọ̀ láti sọ pé sóun ló ń bá wípé òun lè ṣàtúnṣe wa pé obìnrin náà ló wá gbọ́ pọ̀ báyìí ló wá ṣé obìnrin ò ní ìmọ̀ society ni mo ní ẹ̀yin obìnrin ẹbọ́n ọmọ yín náà sọ̀rọ̀ àwọn obìnrin wọ́n mọ̀ sí yín tí ẹ wà bàjẹ́ ìkan wà lórí Facebook ní ìsìn wọ́n ní mọ̀ sí pẹpẹ kìíní sí kìíní ni èmi ò tí ì rí wọ́n ní mọ̀ sí kìíní ni èrò sí pọ̀ ń bẹ́ẹ̀ wọ́n náà ọkùnrin ló pọ̀ ń bẹ́ẹ̀ jù náà tí ń ṣe content lórí Facebook náà wá ń complain pé Mark Zuckerberg pé alálẹ̀ òní jó yọ o tán bá ṣe kọ́ńtẹ́ǹtì tán ṣe wàásù tán báwọn èèyàn sọ̀rọ̀ gidi bọ́n ṣe gbọ̀nà ọ̀nà gidi bọ́n ṣe gba legal way ọ̀nà gidi láti ọ̀nà òótọ́ ọ̀nà òdodo láti rówó láti make ẹ̀ láyé ó ní kì í jẹ́ kí kọ́ńtẹ́ǹtì àwọn lọ ẹ sì mọ́ báànù àwọn ńgbà míì ẹ wá wo ọmọ kékeré yìí tí ń ṣí ẹ wá wo arábìnrin yìí tí ń ṣí yẹpọnyẹrin síta fáwọn ọkùnrin sì pọ̀ ń bẹ́ẹ̀ bá bíi wọ́n ní lọ wo content gidi mo lè mi ò dé bẹ́ẹ̀ wọn ò mọ̀ o òun ló dífá fún arábìnrin yìí níbi tó ti ń complain wípé sóbìnrin ti wá di ẹ̀yẹ lọ́wọ́ ọkùnrin ni mo lè mi ò sí inú àwọn ọkùnrin tí máa ń yẹ̀yẹ́ obìnrin o mo gbé fún in fact ọkùnrin gan máa ń bú mi wípé ṣé mo ti di woman rapper ni kí ló dé tí mo máa ń yáyí obìnrin tó ìmọ̀ ni àwọn nìyá wa á yáyí obìnrin ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ ọ̀rọ̀ lẹ́nu rẹ̀. Talking about sexual harassment in Nigeria, I laughed when I saw this video of Engineer David Umahi, the Minister of Works, saying if he wanted to chase me, he would have done it. Okay, if I want to chase her, I will chase her out. Sorry. Engineer David Umahi, I dare you to come out and say that you did not. We all know what women go through in our society and in your hand. This made me to wonder, how many women have you done something similar to and made jest of it? Good day, Mr. President. I am sure you have not seen this video of David Umahi saying I should have come to him. But if she had come to me. But we should not encourage the culture of men asking women for personal relationship when they are in place to help them. I know that one day we will sit down and talk about this issue. Reputable and just men out there will join voices with women who have been frustrated by the system called Nigeria. I don't want to say much about this because I have chosen to toe the line of maturity and professionalism. And that is why I am calling on Mr. President, every responsible Nigerians, both men and women, to ask David Umahi to desist from talking about any personal relations and focus on the matter on ground, which is properly compensating the diaspora investors who have worked hard to bring their investment back home and got their hope and dream destroyed. We are only asking the minister to do the right thing by the affected investors, not using some of my subscribers that are vulnerable and are also in coastal roads to perpetrate in another impunity. I am also using this opportunity to appeal to people in power. Please do not use your power to try to bring anyone to submission or to harass anyone. Sexual harassment of any form is a big crime and shouldn't be tolerated in our society called Nigeria. I have suffered many forms of abuse from this baby that I'm not desperate to the point of succumbing to any sexual form of intimidation ever. Let's not encourage this culture of come to me. Umahi, I don't need to come to Echo Hotel to see for you to do the right thing. I don't need to have any personal relation for diaspora investor to get compensation. These are people investments. These are people's sweat and hard work. I still believe that Nigeria is not a failed country. We are not demarketing Nigeria. I still believe that justice can take its natural course. Stop using people. I don't even know that I can come out
and make this kind of video because everybody knows me as someone that works hard and keep to herself. Thank you very much, Mr. President. Ó rẹ́ káàbọ̀ padà wà ní rí bẹ́ẹ̀ lọ́nà abala ti Sanawole káàbọ̀ bá pẹ̀jú ní pápá àpẹjá katapọ̀ sún abala tí ó mọ̀ tẹ̀lé abala comment section. Abala èyàn olólùfẹ́ wa yáwóyáwó gbé sókè. Mo mà tún kí ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sínú abala yín abala comment section at Olúyẹmísí Àbígúndé wọ́n ní the senators are just blowing Nigerians money, wasting money here and there while the nation and the citizens are poor and wallowing in debt. Ojú àwọn Nàìjíríà ò tí ì là ní. A ti kìlọ̀ fún wọn wípé kán mójú kò lára Nàìjíríà àwọn olórí yìí ò lè change wọ́n ti jẹ́ tán wọ́n ti jẹ́ tán ràlẹ̀ràlẹ̀ àṣírí wọn báṣírí bá tújù báyìí lọ àwọn èèyàn ó kàwọ́ gbérí ni wọ́n kàwọ́ sórí báyìí pé wọ́n ti bàjẹ́ jẹ́ ẹjẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ àdọ́dọ̀ Mọ́ọ̀mí Florence Aládé wọ́n ní akí gbogbo àwọn ọlọ́jọ́ ìbí oṣù kejì kú oríire o ẹ̀mí wọn yóò ṣe ọ̀pọ̀ ọdún láyé nínú àlàáfíà àti ìlera pípé àmì Yorùbá nation no going back ẹ̀bá mi kí àyà o a ó jọ dé ilẹ̀ ìmúṣẹ ìlérí lágbára Ọlọ́run wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mọ́ wọn láìkì ọ̀rọ̀ yìí ilẹ̀ ìmúṣẹ ìlérí àtàwátà ń bá wọn ọlọ́jọ́ ìbí yọ̀ náà ẹ̀mí wa náà ń ṣe púpọ̀ ọdún láyé. Mọ́ọ̀mí Josephine Aláwìyé wọ́n ní Malami the great olè àti agbódegbà terrorist lọ́nà kò ní bọ́m̀bẹ̀. Mọ́ọ̀mí Dọlápọ̀ Ikins wọ́n ní Mr. Obi ibà yìí ní ké ibà auto forgive ní ẹkú ọjọ́ mẹ́ta mọ́ọ̀mí wọ́n jẹ́ lẹ́nu ni wọ́n ní out of sight is not out of mind o ẹkú ìjọ́ mẹ́ta o I'm back. How is the house? Ire o peace from Texas. Bẹ́ẹ̀ náà ni at Christiana Mustapha mọ́mí ní Ọ̀gbẹ́ni Bobby akú iṣẹ́ àtàárọ̀ Ọlọ́run á máa wà pẹ̀lú yín láṣẹ tẹ́dùmarè àmì ẹ̀ ò ní ṣubú dànù ọmọ gbogbo wa kò ní yáwèrè àṣẹ o àánú ọmọ yẹn ṣe mí o wọ́n tẹ lọ́ọ̀bù sí a. Bẹ́ẹ̀ náà ni bá mi fọ́lọ́n sọ́ta nímọ̀lá kò sẹ́dá kan bá mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Balógun amúlùdùn káfàtà Wike ìgbẹ̀yìn Wike yóò burú jáì ọjọ́ tí erin rẹ̀ bá wó lulẹ̀ kò ní dìde mọ́ o ẹ kìlọ̀ fún èwo ń tèmi pẹ̀lú ẹ̀ bá mi at that age àìrọ ẹja rẹ̀ ti gbẹ kò ṣeé ká mọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́ọ̀mí Alájà Mọ̀dínà Solomon wọ́n ní kí ló ṣẹlẹ̀ iléyà ò tí ì dènà àwọn olè ń bá wí mọ́ọ̀mí sọ ti ń pẹran iléyà ni ó kẹ àwọn Fúlàní tó ń kó ẹran kiri. Báàmí Olúkáyọ̀dé Hamzat wọ́n ní ẹ kú ètò Ọ̀gbẹ́ni Bobby a ó máa tẹ̀síwájú àmì o ẹ kú ọ̀rọ̀ ìlú yóò dára fún gbogbo wa àṣẹ Ìdùmarè. At Tóyin Nọ́rì mọ́ọ̀mí dáadáa wọ́n ní ride on Pastor Bobby máa jayé orí mi kọ̀rẹ́ẹ̀tì wọ́n jayé orí mi kọ̀rẹ́ẹ̀tì. At Táyọ̀ Àjàyí báàmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby UK trap has caught Dezani just like it caught up with Ekweremadu and his wife. God won't and their prayers for her. Ọpẹ́ Ọlọ́run ní gbàdúrà wọn. I wish the Nigeria justice system will work one day. Wọ́n tẹ love sí a. Lórí ọ̀rọ̀ justice system Nigeria báwa mi ẹ̀tútù ẹ̀ dànù. Mọ́ọ̀mí Elizabeth Oyeniya mọ́ọ̀mí Lújẹ̀sà dádì mi ń kọ́ wọ́n ní Malami please send us the account of those that sent you gift o káà náà gba gift ti a. Wọ́n ní ọ̀bọ̀tún wa gbádá God will surely put you to total shame amen ká kúlù fún wèrè àwọn ìkà. Òun àtọmọ rẹ̀ wá ń rẹ́rìn lódìlódì nílé ẹjọ́ wọ́n máa rẹ́rìn yẹn wọnú ẹ̀wọ̀n ni. Mọ́ọ̀mí Florence Aládé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ káàbọ̀ sípàdé ọmọ ilé o ilé aláyọ̀ akú iṣẹ́ òní kò ní jẹ́ àṣemọ́ àmì àṣẹ Èdùmàrè ẹ fi òṣì ọmọlẹ̀ sílẹ̀ ẹ jẹ́ kó náwó fún ọmọ South Africa wẹ̀ẹ́dẹ́ láàfin wọn pa kẹ́yìn wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan pàánù ó yẹ kó ti resign by now kọ́ ẹ̀pọ́n náà fi wá pa wẹ̀ẹ́dẹ́ at the end of the day o. Mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà kéde fún Yorùbá nation káfàtà Akiledi K long life and prosperity àṣẹ ìsàmọ̀dún love you akí gbogbo àwọn ọlọ́jọ́ ìbí tí oṣù February wọ́n tẹ love sí a wọ́n bú sẹ́rìn ayọ̀. Mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní Sìgìdì Wike fẹ́ tẹ́ o ní kí wọ́n gbóhùn lọ sódò lọ wẹ̀ tí wọ́n bá bí dáadáa kó lọ sípínlẹ̀ Ọ̀ṣun. Mọ́ọ̀mí ẹ jẹ́ ń bá yín rí fíìmù ọ̀rọ̀ yín tí wọ́n bá bí ire kó rè pínlẹ̀ Ọ̀ṣun á gbóòórùn ara rẹ̀ síkè náà love from Mama Dollar wọ́n tẹ lọ́ọ̀sì àṣẹ wípé kò bọ̀rọ̀ dé ta ló fẹ́ bójú ẹ̀jẹ̀ ń pínlẹ̀ Ọ̀ṣun sípò àwọn ará Ọ̀yọ́ nìkan ló lè halẹ̀ mọ́. Mọ́ọ̀mí Florence Fágbèmí wọ́n ní Obi ẹ kú iṣẹ́ o Ọlọ́run kú iṣẹ́ rẹ̀ Ọlọ́run á máa bá yín ṣe àmì nípa ti àwọn ejò wọ́n máa ń jáde láti wá yẹ́ ẹ̀rùn
nígbà gbogbo tó bá gbóná ni o àbí tó bá tutù náà wá yẹ ẹ̀rùn tó bá gbóná wọ́n á sápamọ́ ní happy new month wọ́n tẹ love sí a bóyá mi mo sì gbé fúnra wọn mọ́ mi ẹ̀ correct bẹ́ẹ̀ náà ni bá mi fi Káyọ̀ Victor wọ́n ní ibà parambulator orin Fẹlá ni more grease to your elbow. I like the way you parambulate your news. Ẹ ṣe bá mi parambulate kọ́mẹ́ǹtì wọn. At Adépọ̀jù Ọpẹ́yẹmí wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọ́n ní ẹ kú yànjú Mr. Bobby Ọlọ́run yóò máa bá yín ṣe àmì àṣẹ Ìdùmarè. Mọ́ọ̀mí Dorcas Jalo wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ẹbí aláyọ̀ brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby àtàyà wa tó gbásíkì wọ́n tẹ lọ́ọ̀sì àkú afẹ́rẹ́ yìí ó tutù lọ́dọ̀ yín ó wọ yín. At Michael Junior wọ́n ní èmi ní tó yìnyà Michael also known as Hallelujah láti Sùúrùlérè ibà gbọ́n má bí wọ́n mò ń jẹ́ yín mọ́ mi wọ́n ní orí bàbá Mohbad ò pé rárá wà ẹ mọ̀ bù wọ́n nǹkan ṣe wọ́n láti ìjọ yìí odidi ọdún méjì wọ́n ti sin Mohbad kó lọ sinmi bàbá Mohbad máa jẹ ìyà lọ́run ẹ lọ kọ́lẹ̀ mọ́ mi mo súnmọ́lá olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ibà mọ́nà tán Buhari orí ìkúnlẹ̀ ló wà a sì máa sunkún nínú kòtò bẹ́ẹ̀ ni ṣé amúpìtàn parọ́ mọ́ Fúlàní ni ayé rẹ kò ní sùn ò ní dára ìwọ ọmọ alámí ò lè lá kárí o Bobby àtàyà wọn tẹ lọ́ọ̀sì àwọn mi wọn ìké àgbàlagbà kárí ni mi náà wà kí n kárí ẹ̀yọ́ ìyẹn mọ́ mi o mo fi ìkúnlẹ̀ ẹ̀rọ ọkùnrin máa dọ̀bálẹ̀ ni. mọ́ mi Tóyin Nọ́rì wọ́n ní ó yẹ kán yín dẹ̀sẹ̀ àní mọ̀ pa ni very heartless being. Wọ́n dájọ́ ọkú fáwọn tí wọ́n kówó òlù jẹ ká ní China ni èyí tí ó gbẹ̀yìn rẹ̀ nù. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Oyèyẹmí Sàlàyé kú jọ́ mẹ́ta wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ẹbí aláyọ̀ mo kí màmá wọ lọ́jọ́ ìbí 32 is your day ìgbà ọdún ìṣẹ́jú kan ní àṣẹ Èdùmàrè love you all wọ́n tẹ love sí I will love you too ma. mọ́ mi fún mi lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby our darling lover aburú kò ní tọ́ sí yín pẹ̀lú àṣẹ Èdùmàrè àmì àti ẹ̀yin náà Olúwa wà pẹ̀lú gbogbo wa àti CSI àmì ẹ kí àyà love you wọ́n fi nǹkan panu ránṣẹ́. At Bello Modo wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun ẹ ṣeun Ọlọ́run lẹ́ ń kí o àwa ò ṣiṣẹ́ kankan Ọlọ́run ní í ṣe é. mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní òbí mo ti pa ejò 4 nínú ilé mi lọ́jọ́ kan ṣoṣo rí ọ̀pọ̀ ìgbà ni mo ti pa ejò nínú yàrá àti wọdúróòpù mi lẹ́kìtì Ọlọ́run má jẹ́ ká ríjà ayé àti tẹ́jọ́ love from Mama Dollar wọ́n tẹ love sí a mọ́ọ̀mí akíkanjú ní o bó lẹ ṣe wá ṣe ìgbẹ̀yìn wọn ẹ fi wọn pata ẹjẹ àdọ́dọ̀ bá mi Àlàó Tìjàní wọ́n ní Yorùbá nation no going back wọ́n tẹ love sí a iwájú lọ pa ẹ̀bì tí ń ré sí. Àtọ́lábọ̀dé Ọlájúwọ̀n mọ́ mi ní owó tí ẹ mọ ugliness Oshiomole ó burẹ́wà lójú tí owó ló kọ́ máa fèsì ẹ̀ lójú àwọn tẹ̀sí rí yẹn náà tàn tẹ̀lé kiri ẹ rí pa sọ̀rọ̀ wọn ọ̀rọ̀ wọn lábí bẹ̀rẹ̀ àwọn báńdíìtì wọn lẹ̀ ń wò yẹn o bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi dọ̀kásì ní ìbá Ọlọ́run Elédùmarè àjúbà yẹn ẹlẹ́dàá ṣẹ̀dá o kí bàṣẹ o. bá mi Abdedan Makarfi wọ́n ní òbí àtàyà wọ́n lẹ́bi ìjọba tí ò ní òfin tó dájú láti lè díò pẹ̀lú tí ń pọn ọtí yìí àti fẹ́ẹ̀kì oògùn. mọ́ mi Tóyin Nọ́rì wọ́n ní Ìkọkọrẹ́ Island abẹ́ẹ̀rí Ẹ̀bà Island wà Ìkọkọrẹ́ Island náà wà. bá mi Dan Makarfi mo ti padà dọ́dọ̀ yín wọ́n ní òbí àìní vision lẹ́kọ̀ọ́ ló fa ilé wíwó ní Makoko tí ó yẹ kán develop as a floating town for tourism ó náà fẹ́ ṣe wọ́n kàn ti lé àwọn mẹ̀kúnnù kó ń bẹ̀ ni àwọn olówó náà fẹ́ wọ́n fẹ́ develop ẹ̀ náà ní ṣùgbọ́n àwọn olówó ló fẹ́ gbàbẹ̀. Èkó ní vision owó olówó ní vision Èkó wà kékeré lẹ pé ní Millennium City Millennium Dream wọ́n ìtumọ̀ ẹ̀ ní pé wọ́n fẹ́ àwọn mẹ̀kúnnù ń bẹ̀ mọ́ ẹ̀ẹ́rì ọjọ́ iwájú kò ní sí mẹ̀kúnnù lẹ́kọ̀ọ́ ní mò ń parọ́. bá mi Adétáyọ̀ Adégẹ̀ wọ́n ní òbí ẹ̀kú ètò Olódùmarè yóò máa bá wa tò Olódùmarè yóò máa bá wa ṣe ìdílé aláyọ̀ yìí o kò ní tú ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ love sí àti nǹkan panu bá mi yọ yẹ kò ní yẹlẹ̀ n ò ní wá yín tì o n ò ní wá yín tí ọkàn mi mọ́ bless yín. mọ́ mi Tóyin Nọ́rì Yorùbá tí mò ń wá lánàá lẹ fún mi wọ́n ló fi wàràwàrà náwó ó fi ìwọ́ra ó fi náwó olówó Desiani níjẹ́bẹ̀. Alájà Mọ̀dínà Solomon náà dá sọ̀rọ̀ bàbá ìbọra Òwu ìyẹn bàbá Ọbásanjọ́ wọ́n ní ẹ má jẹ́ kí wọ́n lé wọn dé Abẹ́òkúta wàhálà bàbá ẹ̀ pọ̀ Ọlọ́run kó ṣàánú ọ̀rọ̀ ẹnu wọn.
Mọ́ọ̀mí Josephine Aláwìyé wọ́n ní Obi àtàyà a ò lè rí òtítọ́ àti òtítọ́ ní Nàìjíríà nítorí wípé rìkìṣí tó ń dídùn dùn àwọn olóṣèlú rìkìṣí. Àtìkò síranu wa wọ́n ní Obi Wike máa tẹ́ni o tó bá lọ mẹ́dù pẹ̀lú politics Ọ̀yọ́ state kó fi ẹ̀sìn ẹ̀ mọ́ ní River àtàbújá o peace. Bẹ́ẹ̀ náà ni at Iba Mahami wọ́n ní ààrẹ traded citizens welfare with 2027 ambition by attracting virtually all governors to his party at the detriment of the people, although he pleaded to governors to wet ground a little. Sọ́lé wet yẹn ni. Ààrẹ ti ń bá wọn wet yẹn báyìí. At Rachel Miluwole mọ́mí ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀yin àtàjà sáà yìí ṣá. Ṣé ẹ̀ ní fẹ́ẹ̀rín ṣe mí léṣe ẹ̀ lè ṣiṣẹ́ mọ́ mi. Wọ́n ní èwo tún ni ọwọ́ tá a fi ń ṣe gá. Ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn fámìlì yẹn ó rú wa lójú díẹ̀. Wọ́n tún fi ọlọ́pàá mú ẹni tí ó dúró ti lédì yẹn ní hospital. Oore ó tún ṣòro ó ṣe o controversy gangan ni ọ̀rọ̀ fámìlì yẹn bá dé. Mọ́ọ̀mí mo dúpẹ́ Táíwò àwàrà ayé o Bobby mi ọ̀wọ́n mọ́ọ̀mí ẹ̀yin gan ògbọ̀pọ̀ lọ́wọ́ mi wọ́n ní ẹ kú iṣẹ́ àtàárọ̀ Olúwa pín lérè àmì o yóò pín gbogbo wà lérè. Happy birthday to Lady K ìgbà ọdún kan ni àwa ìyàwó yín ń retí ìgbà birthday tí yín náà o love you ire o mọ́ọ̀mí yọ yẹ ń kò ní yẹ lẹ̀ èmi yìí ṣe birthday lórí agbágbé ni èmi máa kóòdì ìbá coded. At Mahami wọ́n ní àyà alerted olódòdè many times that increased revenue to states translate to multi-dimensional poverty on the people, but Ààrẹ ignored àyà and played politics with it. He traded. Bẹ́ẹ̀ ni wọn náà ti mọ̀ rí pé agídí náà fi wá mú wọn báyìí pé kàn náà wàá mọ̀ dá sí tọ́lọ́run lórí subsidy electricity. Mọ́ọ̀mí Tóyìn Adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Oshiomole ń jẹ ìgbádùn ayé rẹ̀ ní owó ló bá dé kò jẹ́ gba ọ̀fẹ́ àwọn oníranù dédé wọ́ọ̀dọ̀n ayé àti àwọ oníròyìn ayọ̀ tó ń gbé wa débẹ̀ Ọlọ́run ló gbé gbogbo wa débẹ̀. Báàmí Akínyẹmí òní wọ́n ní mo kí yín o ẹ̀yin ìyá wa ọlọ́jọ́ ìbí happy birthday ẹ̀ sọ̀pọ̀ ọdún láyé o mo kí gbogbo ilé ẹ kú àtijọ́ owó bì mo kí yín o Akínyẹmí òní from USA báàmí yọ̀ yẹ yín o àní gbúrò kú sí i. Àtolútósìn Ọ̀ṣúnúbí wọ́n ní Dezani is an in-law to President Jonathan. Àbájọ. I learned Jonathan's second wife is a sister to Dezani. Ọwọ́wọ́wọ́ nù. Mo mọ̀ páwọn náà ti bá wípé àjẹjù rẹ̀ pọ̀. Àti ṣé gbogbo náà ló kó jẹ. Atoluyemisi Abegunle wọ́n ní Nigerian senators and House of Rep are cutting away Nigerian money to marry and oppress many wives, buy jets, yachts, wristwatches, shoes, etc., etc. As Victory in Jesus Adetiba wọ́n ní Brother Bobby, do you remember that Mohbad's mom said he's not the father of Mohbad? So if they use his blood, Wunmi and her support will deny that result. Irọ́ bàbá mọ́mọ́ Mohbad sọ bẹ́ẹ̀ o kò tó bẹ́ẹ̀ kò sọ pé kì í ṣe bàbá rẹ̀ jalódé tó rí ń dòwe Wùmí ní ti mọ́mọ́ Mohbad ńgbà náà ní ìsìn ìtọ́jú mọ́mọ́ Mohbad ti ká tóun àti bàbá Mohbad náà tó ti ń ṣe kùrùkẹrẹ ẹ̀yìn ọkọ rẹ̀ ní ó wà ó dà kọ́kú lọ mú sáǹpù lára olóògbé ńgbà náà. Ẹ jẹ́ àdọ́dọ̀ at Olúwakẹ́mi Bámidélé mọ́ọ̀mí ní Ọ̀gbẹ́ni Bobby happy new month. Ẹ bá wa sọ fún Ìgbòho kí ó kó àwọn tí wọ́n wà pẹ̀lú wọn mú omi ayé lálá kán búra fún wọn kò ní ìdí kan tí ṣe gáfárà díẹ̀ ni kò ní ìdí gbogbo bá tó ṣe ń wọ́ tẹ̀lé bàbá yẹn ní ìsìn kọ́ ló ń ṣàánú wa ni torí ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló dákun délẹ̀ àmìlẹ̀ tìǹú oòrùn ṣùgbọ́n àyà ní bá bá dijú kẹni burúkú kọjá ẹni rere náà lè kọjá Ọlọ́run ó mọ̀ bá kọ́ bàbá wa. Mọ́ọ̀mí Ìyáàfin Fáláyé wọ́n ní happy birthday to all February celebrants. Ẹ jẹ́ ká fi ìyìn àti ẹ̀yẹ kọ orin fún Moses of our time. Wọ́n try púpọ̀ Ìgbòho Sunday Òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni àyànfẹ́ Ìgbòho Sunday Òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni wọ́n tẹ love sí aláṣí Canada. Mọ́ọ̀mí Comfort Òjò wọ́n ní ẹni tó bá lé eku méjì ó máa pòfo ọ̀gá aṣọ ara rẹ̀ kó o mọ̀ bá kábàámọ̀. Ọ̀gbẹ́ni Bobby àtàyẹ kú iṣẹ́ takuntakun God bless you and your family amen iná family mi. Mọ́ọ̀mí Rachel Miluwole wọ́n ní Obi ẹ̀kú iṣẹ́ òní òtítọ́ lẹ́sọ̀ o kò yẹ kí a máa struggle rárá tí a bá ní àwọn olóṣèlú dáadáa ni àwọn ọmọ Kuwait mélòó ló ń jáde ní ìlú wọn talk less of struggling kí Ọlọ́run gbà wá ní Nàìjíríà we love you mọ́ọ̀mí mi àtàyà náà a nífẹ̀ẹ́ yín.
Mọ́ọ̀mí Comfort Adélẹ̀ wọ́n ní shameless people, these are the types of people encouraging people to steal. Àwọn aláìnítìjú tó yẹ kán dọwọ́ bojú. Mọ́ọ̀mí Mọ̀dínà Solomon wọ́n kí Alájà má jẹ́ kó dùn mí, happy birthday to Alájà, ìgbà ọdún kan lẹ́sìn. Mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní èmi kò fi inú tán ìjọba ò torí mo ní ìfura wípé ejò wọn lọ́wọ́ nú òkè òkun yẹn àti lílo egungun Mohbad yẹn lè ṣiṣẹ́ tí ìjọba bá yọ ọwọ́ wọn kúrò nínú ọ̀rọ̀ láti lọ sí ní òkè òkun. Ìjọba náà ò bọ́n dá sí tẹ́lẹ̀ náà, méjèèjì náà gẹ̀ẹ́tì ara wọn àti bàbá àti ìyàwó, ṣùgbọ́n nígbà sì ń fà á, wọ́n ń fà á kí ló le tó báyìí. Ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ọ̀mí ọ̀dọ̀ yín la sì wà, wọ́n ní ó bí ọmọ aráyé lé o, ibi tí ọ̀rọ̀ yìí dé dúró n kò fara mọ́ kí wọ́n gba ẹ̀jẹ̀ bàbá Mohbad rárá torí wọ́n lè ti ipa náà mú bàbá Mohbad, ọ̀tá pọ̀ jù fún wọn lórí ọ̀rọ̀ náà, kí Ọlọ́run kó ṣàánú fún gbogbo wa. Bá mi Ìbà Fẹ́mi Bọ́sẹ̀dé wọ́n ní àyá fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ, ṣé àti àwọn Fúlàní náà ní rárá o, wọn ìsọ ọmọnìkejì wa o. Ìbéèrè ni mo béèrè o, nínú kàtígórì ọmọnìkejì Fúlàní ò sì ń bẹ̀. Ìrọ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ẹ bá ń kí mọ́mí Fẹ́mi lóyè náà o láti MD USA. Mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ̀lá wọ́n ní òbí mo kí yín bàbá Mohbad lẹ́yìn láti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ rẹ̀, òun kọ́ ló bí ọmọ yẹn, Mohbad ló bí, òkú rẹ̀ sì wà lókè pẹ̀, báwo ni wọ́n ṣe máa lo ẹ̀jẹ̀ bàbá Mohbad? Èkìtì ní bàbá Mohbad a kì í gbàgbàkúgbà, love from Mama Dollar wọ́n tẹ love sí a. Mọ́ọ̀mí by research lèmi ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ o, torí by research kódà kí ọmọ gan wà kó jìnnà kó wà láyé, ṣùgbọ́n kó jẹ́ pé ibi tó wà jìnnà wọ́n lè lo ti bàbá rẹ̀, the same thing ló máa mú jáde. N tó kàn ṣẹlẹ̀ ni wípé ìfura ni bàbá Mohbad ní, tó bá mú wọn lọ ṣe arúmọjẹ lórí sáǹpù tán bá gbà lára bàbá Mohbad. Ta ló sọ pé wọn ò ní sarúmọjẹ lórí sáǹpù tán bá gbà lára Mohbad fúnra rẹ̀? So kìí ṣe ọ̀rọ̀ sáǹpù ló máa dá arúmọjẹ sílẹ̀. Tán bá gba sáǹpù lára bàbá Mohbad, ìbá sì sára Mohbad, the same thing ló máa já sí. Ṣùgbọ́n àwọn tó fẹ́ lọ gba sáǹpù gangan náà máa sarúmọjẹ, kìí ṣe ọ̀rọ̀ sáǹpù báyìí. So tán bá gbà lára bàbá Mohbad kò ní ẹjọ́ nú, the same thing ni. In fact yóò ríran kedere bíi ti Mohbad náà nítorí àfi tó bá yẹ pé bàbá Mohbad kọ́ ló bí Mohbad. Ẹja question mi sì tún nù, àwọn tó fẹ́ lójú. Ẹja wá lọ sí ọ̀dọ̀, mo sì rò pé torí ẹ̀ náà ni Wùmí ṣe ń pariwo kán gbà lára bàbá Mohbad. Wọ́n kúkú fẹ́ fi òkò kan pẹyẹ méjì ni, kán mọ̀ bóyá bàbá Mohbad náà ló bí Mohbad. Ẹja lọ́dọ̀ mọ́ mi Elizabeth ní àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà, ibà jínrere Yorùbá nìsan, ibà kà síwájú ààbò Ọlọ́run máa dájú lórí gbogbo àwọn ènìyàn wa ní Nàìjíríà o. Ejò ayé kò ní san gbogbo wa, àmì o, àmì ẹ̀pọ̀ o, àṣàmì agbétò àdúrà mi àṣẹ wà. Wọ́n tẹ́lẹ̀ ọ̀fíà from Texas, Odua nation no going back. Ẹ bá ń kí bá mi o. Ibà màámi wọ́n ní ibà òyìnbó náà ní respondency vernacular ìsọnù mọ́mí ọyẹ ń jẹ́rìí ẹ̀yìn mi lẹ́wà. Yorùbá dùn ká, ó tún dùn gbọ́, kò sí èdè tó dàbí èdè Yorùbá láyé. 100% mọ́mí ẹ correct. Wọ́n ní àyà sáma tẹ̀síwájú pẹ̀lú èdè aládùn wa, èdè Yorùbá ayọ̀ ní o, ayọ̀ rẹpẹtẹ. Mọ́mí Dorcas dúró Olúwatúnmiṣe wọ́n ní mo ti bí 3 times pé bàbá Mohbad ń ṣẹjọ́ pẹ̀lú àwọn alágbára, ẹlẹ́dàá Mohbad ní kó jà fún o, ẹlẹ́dàá ọmọ yẹn ń jà, àwọn náà ń fàágùn, ẹlẹ́dàá ọmọ yẹn ń jà. Ẹ wo bàtọ́ yẹ pàá ti rò pé ẹjọ́ ọmọ yẹn ó ti lọ, wọ́n ti kápẹ́ẹ̀tì ẹ̀ tó tún máa dédé rú sókè. Ẹlẹ́dàá ọmọ yẹn jà gan, àwọn ọmọ Nàìjíríà náà sì dìde. Èèyàn mélòó ló kú tán ọmọ Nàìjíríà dìde fún bẹ́ẹ̀ yẹn? Wọ́n fayọ̀ fọ́ àti bàbá Mohbad àti ìyàwó ẹ̀. Lórí ọ̀rọ̀ tí Wike Fubara wọ́n ní kí Fubara náà náwó àbí kó náwó sí Wike, please turn over. Bẹ́ẹ̀ náà ni bá mi kò sí ìranù wa, wọ́n ní Desiani Madu Wike náwó bí ẹni tó ti gbọ́jọ́ ọkú ẹ̀ kò ní bọ́nú ẹ̀. Alájà Mọ̀dínà tí wọ́n ní mo ti ẹ̀fẹ̀ gbọ́ ọ̀rọ̀ Mohbad mọ́, enough is enough, too much lies. Ìdá ìlàárọ̀ yín bàbá, ọ̀rọ̀ òdùn lẹ́nu yín mọ́, ẹ̀yin gan ti ṣe àṣemáṣe bàbá. Àtọmọ́táyà kínú tí wọ́n ní òbí òfin yẹn dáa ṣùgbọ́n èlò ní ilé ìwòsàn fẹ́ ná láti rà á, ìyẹn antivenom. Èlò sì ní owó tí wọ́n fẹ́ kó jẹ nínú owó tí wọ́n fẹ́ fi ra anti-snake venom tí wọ́n ń sọ yìí. Àbá mi wọn nìjà mọ̀ ti mọ́gbọ́n wọn. A ti dé second message mọ́ mi Dorcas wọ́n ní James Brown
ó wọ sùtánà obìnrin skit ló máa jẹ́. Àwọn ìdílé omijé ń fa àwọn ọmọ rẹ̀ mọ́ra torí dúkìá rẹ̀. From Providence, Rhode Island. Àtìmọ́mi Títílayọ̀ Ìbánjí wọ́n ní Ìbàdàn ní ẹlẹ́bùwà ọjà tí iná ti jó. Wọ́n ní pírẹ́sídẹ̀ǹtì mọ̀ọ́mọ̀ fa Wike mọ́ra ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Adẹ́tẹ̀ ní Wike kò lè fún wàrà ṣùgbọ́n ó lè waste wàrà. Báàmí Táyọ̀ Àjàyí wọ́n ní Wike is a political contractor and Tinubu is a great player in the game. 2027 is here and we will see. Wọ́n tẹ loves wọ́n bú sẹ́rìn. Ire o ẹ̀rìn náà love ni. Mọ́ọ̀mí Stella Ògúnbàjò wọ́n ní pọ́ọ̀ wọ́n fagún ní cheese ayọ̀ ní tiwa nídìílé aláyọ̀ yìí o ayọ̀ rẹpẹtẹ àní parẹ́máyé ní orúkọ Jésù àmín lórúkọ Jésù. At Olúyẹmísí Abẹ́gúndé wọ́n ní Malami's gift tripled his salaries for 8 years. Did he collect the gift as bribes for perverting justice during services? Bó ṣe rí gangan nìyẹn. Deuteronomy 16:19. Only do not pervert justice. At Ẹlẹ́yàmí Ẹ̀mí Ọ̀gá Formmate Airbraiding wọ́n ní happy birthday to all January and February celebrants. Ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ máa ṣe nínú àlàáfíà ara. James wà òkè ẹ jọ̀wọ́ sí ẹ bá mi gbúrò Gbénga Adéwùsì bàbá ìtùnú. Tẹ́ ẹ bá ti gbúrò ẹ wá wọn lọ sórí TikTok ẹ mọ̀ ń bẹ̀. Ìgbà kan mo rí hàn náà sí TikTok. Mọ́ọ̀mí Hannah Nsu wọ́n ní Oòduà nation no going back wọ́n tẹ love sí àti nǹkan panu. Ó rẹ jẹ́ wá fílẹ̀ ìkáde gbogbo rẹ̀ ńlẹ̀ bá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé ẹkú ọjọ́ mẹ́ta o wọ́n kọ lyrics orin Fẹlá Parambulate fún wa. Wọ́n ní other people go there to study atomic energy. Our commissioner go there to study dustbin carrying UK dustbin carrying bó ṣe ń carry ìdọ̀tí ní UK then go dey parambulate and still dey same ojú kan náà wà bíi omi adágún. Ẹ wá wò gbà tí Fẹlá ti kọrin ẹ wá wo ọ̀rọ̀ dọ̀tí lẹ́kùn náà nísìn wọn àti ìrí study àwọn ẹgbẹ́ wọn sì ti lọ àwọn yẹn ti study atomic bomb lọ wọ́n ti oríṣiríṣi làwọn yẹn ti study tán fi máyé dẹrùn. Nàìjíríà sì wá ń di àti kó dọ̀tí ní rà padà sí burúkú o. Ó dáwọ́ ẹ káàbọ̀ padà mo ti ń retí yín o á sì fìlà lórí ní abala ilé yìí àyá ní sí kí n wo àmọ́ ló dùn náà fìlà náà dùn ẹ̀sùn mẹ́jà ló lé báyìí nínú abala tí àkójọpọ̀ ròyìn ó yá ẹ jókòó déédéé ẹ fẹ́ fìdílé nǹkan ọjọ́ wo la mú Monday ènìkọ́ ni Wednesday wíìkì tó ti ń lọ lọ́jọ́ ń kájọ́ ẹ̀dá òfúra o kọ́lọ̀ ń jọ o kó kọjọ́ wa sí rere bá ṣe wá ń parambulẹ́ǹtì gẹ́gẹ́ bí orin Fẹlá àná parambulation ni torí mo tún ti rọ ọ̀rọ̀ yẹn dáadáa asùn ají asùn ají asùn àǹlé bá ṣe kọ́lé bá ṣe dèèyàn ńlá bá ṣe lo mọ́tò bá wà lò tán náà nǹkan a parambulẹ́ǹtì wà náà ayé ni òǹkálùkù ni ó tún parambulẹ́ǹtì padà sọ́dọ̀ ẹlẹ́dàá rẹ̀ Fẹlá parambulation náà ni ó dá ẹjẹ́ tún gbé yín wọnú parambulation ròyìn tó ní o mo fẹ́ fi ròyìn parambulate yín. Bá mi Victor mo rí mẹ́sẹ́ẹ̀jì yín mo rí kọ́mẹ́ǹtì yín ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjìjà bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá nǹkan ẹlẹ́rìn dòdò tẹ́mọ̀ fi tì sọ́hùn kí wọ́n á mọ gbé yín débẹ̀ bó sì ṣe olówó ń fa doro olówó ń fa kànga Lipton tea ní jẹ́ bẹ́ẹ̀ ẹ gé lemon sí ẹ mọ̀jẹ̀ ṣúgà ọ̀pọ̀ ń bẹ́ẹ̀ bá lóyin gan original ẹ kàn sí kẹ́ ẹ mọ̀ sí fàájì sí lọ́rùn òun yàtà kẹ́ ẹ mọ̀ yàtà nínú ròyìn yìí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ báyìí báyọ̀ bá pé kó dénú yín o ẹ mọ̀ bá sọ sáwọn olólùfẹ́ yín bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yín ṣe kókó 5 lines ní tó bá ti kọjá 5 lines à ń gbalé ṣàgbójú ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ já bẹ̀rẹ̀ ní àtọ̀dọ̀ ààrẹ Tinubu àtàwọn àlejò wọn láti World Bank ẹ̀ tó ẹ̀dí wọn níbi tó ti ń sọ wípé òun fi orúkọ Nàìjíríà yan gan ni tó bá ti di ọ̀rọ̀ ẹkọ́nọ́mì Nàìjíríà láàárín ọdún méjì tó lódò dédé bẹ̀ pé nǹkan ti yàtọ̀ pé he has the grip of the economy mo ní níṣẹ́ torí pé ẹ rí ojú olódò dẹ́nlẹ̀ ẹ sọ̀rọ̀ nípa owó tán wá ń yá lọ́wọ́ yín ní World Bank wọ́n náà ń sanwó padà wọ́n san dáadáa olódò dẹ náà wọ́n fi opportunity yẹn dán lóhùn mo ní èèbò pọ̀ olódò dẹ ẹ bá ń tẹ̀sí ilé agbára a sì ń dúpẹ́ lọ́wọ́ wọn lórí ti bàbá Sunday Igboho. Number of reforms at that time. And as your colleagues know, and my colleagues know, Nigeria is a frequent example in my discussions with people around the world, presidents around the world, policymakers around the world, investors around the world, because I think in these 2 years, the results that have been achieved are really commendable. And what I have particularly appreciated and followed, if I may also add, is your steady direction that you communicate
to the people of Nigeria, as well as outside of Nigeria, of the importance of the reforms. Because that has given confidence and clarity that even when reform implementation can be difficult, there is no turning back. You're staying the course because it is what's needed to get the results that you're looking for. So this is a very powerful method, because many times it's easy to say we slow down or we change or we reverse. But I must say you've been very steady, and it has been very noted and from time to time quoted by myself as well. So I just wanted to share this with you, because 2 years ago you were very much at the launching stage, and here we are 2 years later with very strong results. And we heard it from the private sector in Lagos on Sunday as well as yesterday, and I think it's just remarkable and commendable. So just wanted to start with that. The first reaction was the high inflation, but it's come down dramatically. The Naira is stable. Today, we can help, various investors make it ease of doing business in and out of the country is what will stimulate the partnership and be beneficial. May I just say, Your Excellency, that under your leadership, as is evident over the last 2.5 years or so, Nigeria is undergoing far-reaching and internationally recognized economic reform program, which has repositioned our economy, I dare say, for long-term resilience. Ó rẹ̀ káàbọ̀ padà ká tó kúrò lọ́dọ̀ tiwọn ẹja wá dùn tí Tọ́pẹ́ Fásùà tí ń bá ṣe mistake orúkọ bọ̀dá yẹn. Ìyẹn tó jẹ́ agbẹnusọ ààrẹ special adviser to the president on economic affairs Tọ́pẹ́ Fásùà ẹgbẹ́ agbóhùn tó náà sọ wípé pọ́lísì ọ̀gá àwọn lè mẹ́ẹ̀ díẹ̀ ṣùgbọ́n bí gbogbo pọ́lísì ṣe rí káàkiri àgbáyé nìyẹn ṣùgbọ́n kò sẹ́ni tó lè sọ fún un wípé pọ́lísì ọ̀gá àwọn ò work. Right, thank you very much. I think sometimes it's good to be a bit generous in what we say, because I think what the professor has tried to do is just to put a wrong mark on everything the government has done. We don't have to struggle so hard to understand that this needed to be a government of reforms, and the reforms are paying off already, whether it was from local pundits or from the international community. I mean, Nigeria wouldn't have made it to the list, the IMF list of the countries in the world that will contribute to growth in this year, 2026. We came in at 6th, and we're going to contribute 0.15% to global growth. And that's a lot, because most economies are plateaued. What that tells you is that this is an economy that's still growing. It's one of the largest economies in Africa, whether we like it or not. And, that there's still prospects for this economy. So yes, the reforms were done, and they needed to be done when they were done. I mean, in matters like that, the worst thing you can do is to prevaricate or to say, oh, let's go gradually. So Mr. President did what he needed to do with fuel subsidies and, of course, with the foreign exchange. The coast is clear now. The worst is over. What Professor Ngu did not admit is that the worst is over, and the Nigerians but are what looking evidence to the coast. is there that the worst is over because the economy is back to growth. I mean, we're coming from a negative situation. We've had 10 consecutive quarters of trade surpluses in this country. Import has gone down about 20%. Exports are up about 40%. We're doing 25% more trade in Africa than we used to do. Food prices are down. I mean, I saw it there that you, in the reel as it was coming up, you put it there that food prices are up and all of that. I think we're stuck in this kind of cognitive dissonance. Like, we don't believe that things will be better. So therefore, we just keep on repeating almost by rote. The point is that food prices have gone down. Well, people would make the argument that it's actually you who doesn't seem to understand the reality of what Nigerians are going through. Food prices are down. They're saying that the reforms were economically sound, but poorly sequenced. In one sentence, do you agree that the government got certain things right as far as whether reform was inevitable, but that it underestimated other things, and that has had a dramatic impact on the Nigerian people, the ordinary people? I'm a policy scholar. No policy is perfect in this world. At best, you'll achieve what we want you to concede the ones that are wrong. At best, you'll achieve what they call a Pareto efficiency, in which case 80% of people are better off than they were before. And how are they better off? You know what? That's how you get the best policy. But I'm asking you a question. Anyhow, how are they better off? Let me track back a little bit to that point. Right. I said food prices are down. Farmers are complaining about low prices. Where do people pull out defeat from the jaws of victory in this matter? Give me examples. I mean, Gari prices are 70% down. We don't import Gari into this country. Rice farmers are complaining that because of importation of rice, therefore rice prices are down. Some farmers are threatening, we won't go back to the farm. We cannot approbate and reprobate at the same time. We cannot have farmers complaining about low prices of food. And I want to repeat that here. It bears repeating because, again, if that was all I managed to achieve in this outing, let people understand, let the whole world hear that food prices are down in Nigeria. Food inflation is down to 11%. All right, so we cannot at the same time be complaining about poverty
food poverty in this country because food prices are down what I across want the to spectrum. understand. Otherwise, they're saying that the farmers that are saying that the food prices are too low for them to go back to the farm, that means they're lying. I don't think they're lying. We understand that they're concerned about the inputs, for agriculture. We're working on that. However, we must bank that gain. The food prices are down. And with food prices being down, that's inflation trending down, 15.15. Okay. We're going to get to single-digit inflation. If I can get in there for a minute. ó dá òwe káàbọ̀ padà náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o tẹ́lẹ̀ ńkọ́ ta lè sí ó gbé bí ó ṣe lé gbò ọ̀gá rẹ̀ náà ni ó gbẹ́já wá lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o lórí ìròyìn electricity subsidy ẹja fún yín lọ́pdéètì ẹ̀ ìjọba ti gbé gbèsè bí ẹni pé wọ́n gbọ́n tá à ń sọ ní ààrẹ olódòdó ti kìlọ̀ fáwọn gómìnà tẹ́lẹ̀ ṣùgbọ́n wọ́n náwó yàfùnyàfùn wọ́n ń bùjẹ́bù dànù ṣùgbọ́n ní ìsìn tọwọ́ ti ká wọn ẹnu ká wọn tí wọ́n ti defecti sí ọ̀dọ̀ sí ẹ̀mọ̀ pé ká ní wọ́n ti defecti ní ààrẹ olódòdó gbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti defect sínú ẹgbẹ́ APC wọ́n wá rò wípé ọwọ́ gbẹ̀fẹ́ láàrin olódòdé ó mọ̀ fi bá wọn mú wọ́n ń fojú weakness ìwò ààrẹ olódòdé wọ́n ti gbàgbé wípé eyín tí ajá fi ń bọ́mọ rẹ̀ sí náà ni wọ́n fi gé e jẹ ààrẹ olódòdé ti ṣe tán àwọn fẹ́ gbìyànjẹ wọ́n sì ti kìlọ̀ fún wọn lọ́jọ́ sí ibà màámi mo mọ̀ pẹ́ gbọ́ mi wọ́n kìlọ̀ fún wọn wípé wet the ground gbogbo bùkátà tí àwọn ọmọ Nàìjíríà wá ń gbé báwọn ní federal ọ̀dọ̀ yín ló yẹ kán máa gbé wá ẹ̀yin gómìnà wọ́n ti double allocation yín ìmí ìgàngbà triple kí lè ṣe fáwọn aráàlú ẹ̀ ń gba owó gọbọi ṣùgbọ́n àwọn aráàlú kò sí development at the subnational level kí ló dé ààrẹ olódòdó sì kìlọ̀ fún ọlọ́jọ́ sí wípé àwọn ọmọ táwọn lè ṣe o wọ́n ti wá bẹ̀rẹ̀ báyìí o wọ́n ní the federal government has proposed a 3.6 trillion naira deduction àwọn fayọ ní yim from the federation account láti fi ṣe kòkàrí àlùwàlà lórí ọ̀rọ̀ iná ìjọba subsidy rẹ̀ wó rànwọ́ fún 2026 ìtawà yìí 2027 àti 2028 àyọ́ọ̀lẹ̀ wọ́n yọjú wọ́n àti ìbẹ̀rẹ̀ ìjọba 2028 o 2027 ìjọba wọn tán o wọ́n ti ní mind pé wọ́n wọlé a move designed to distribute the financial burden ẹrù ìnáwó across federal, state and local government local government the move represents a decisive step by federal government to confront the rapidly mounting electricity subsidy debt which has severely constrained liquidity across the power sector. wọ́n ló sì ti fẹ́ kó bá àwọn tí ń generate iná fún Nàìjíríà wọn rówó ṣòwò mọ́ pé mélòó nù yín ló máa gbé òwò kalẹ̀ tí ò ní rówó ṣe sáré ìyáwó pé àwọn ò fẹ́ yáwó lórí ọ̀rọ̀ electricity àwọn ò sì fẹ́ fi yàjọ ọmọ Nàìjíríà àwọn ò sì fẹ́ fún ọmọ Nàìjíríà sókùnkùn bírímù pé nídìí èyí sanwó wọ́n ní why strengthening physical transparency by making subsidy obligation explicit and better accounted for. The deduction proposal detailed in the medium-term expenditure framework strategy paper for 2026 to 2028 ọdún mẹ́ta mú ló dáa bẹ́ẹ̀ wọ́n róògùn ẹ̀ṣẹ̀ gbowó lọ́wọ́ wọn. ṣùgbọ́n ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ ni arákùnrin tó ti ganu sí máìkì expert ní energy industry ó ní iye tí wọ́n ń san ní ìlú òyìnbó pàápàá jùlọ ní UK ó ní ó kéré jọjọ sí iye tí wọ́n ń san lórí iná ní Nàìjíríà mo ní sóhun tó ń sọ fún wa ni pé owó iná cheap ní UK ó ní bẹ́ẹ̀ ni. To come to the table about this subsidy matter, and it should not only be states, it should be the local governments as well. So this should be a subsidy that is charged to as like a first line charge on the federation account. However, the government seems to be solving the symptoms, which is deal with the accumulated debt in the electricity sector over time, instead of attacking the cause. Because we need to ask the question, what is causing this debt? What is actually happening that we now hear that Gencos are owed 4 trillion naira and we have a subsidy of 1.2 trillion naira in the MTEF document for 2026-2028. Why so? Why is the government not subsidizing the telecom services, for instance? And that is where the question is. That's the real issue. If I can demonstrate to our viewers what is actually happening in the electricity sector, if you give me a minute, I'll do that. Assuming the power station in Ogbeni generates 1,000 megawatts of electricity. The 1,000 megawatts of electricity does not end up in the market. And what is the reason for that? Maybe 300 megawatts is not evacuated out of Ogbeni. It is totally stranded at the power station. What is the reason for that? Because there's no transmission capacity to carry it. Now, 700 megawatts makes it into the grid. That is transmission. And by the time
the grid transports that 700 megawatts to Abuja, where I am speaking from, to sell in the market. Maybe only 500 megawatts arrived. What happened to 200 megawatts? They are lost because of bad infrastructure, aging equipment, and all of that. That's what you call technical losses, gone because of the equipment. Then 500 megawatts arrives in Abuja. The Abuja Distribution Company, that is AEDC, quickly rejects 150 megawatts. They were not taking it. Why are they not taking 150 megawatts? Because they have not invested to expand the distribution network to be able to take all of the 500 megawatts that have come from Ogbeni. Now the 350 megawatts that they now take, they now put it in the market. When they put it in the market, they are only able to build 250 megawatts. What happened to the 100 megawatts? The 100 megawatts is either stolen or it is lost through a poor distribution network again. So that is what you call the commercial losses. Then the 250 megawatts that has been built, the bill sent to consumers, maybe only 160 megawatts have been paid into the bank. What happened to the 90 megawatts? The 90 megawatts are customers who have refused to pay their bills. Now, 1,000 megawatts were generated in Ogbeni. Only 160 megawatts is money in the bank. The difference is what is causing this problem. That's where the debt is coming from. So even if President Tinubu solves the accumulated debt now, because the fundamental structural issues in the power sector have not been sorted, the debt will continue to come. Ogbeni will continue to generate 1,000 megawatts and only 160 megawatts will enter into the bank account. How are we going to solve the problem? The answer is simple. President Jonathan in 2013 privatized the electricity sector. But he did it in a very bad way, and that's what is causing this problem. What did he do? He privatized the generating companies and privatized the distribution companies. But he did not do anything with the transmission company. Initially, they gave it to Manitoba in Canada, and then they took it back into government coffers. So that transmission bottleneck, because the government does not have money to modernize and expand the transmission capacity, is responsible for the first 300 megawatts that did not even leave Ogbeni. It is also responsible for the 200 megawatts that were lost through the transmission grid. And Nigerians are made to pay for that. That is the cost of the high tariff that we are paying. And then it comes to the distribution company in Abuja. The disco licenses were awarded to companies that have no known history in the power sector. They had no experience, they had no managerial capacity, they had no technical capacity, they had no financial capacity. They scrambled for these licenses. And they don't have the money to invest. How can they be waiting to take money from tariffs to invest? Nobody does that. Because if you look at the telecoms, for instance, when the MTNs and co got the licenses, they first brought in their capital, either equity or debt capital, and put in over $100 billion first, before they now started providing telecom services to Nigeria, who are talking and paying them back. How much have the operators in the power sector put in? They haven't put in anything. And Nigerians are just being strangulated. We have bees. There's something I will say now that will shock Nigerians before I give away. I pay for electricity in the United Kingdom, where I have a home. I pay for electricity in Nigeria, where I have a home. I'm paying far more for electricity in this Abuja than I pay in London. And yet in London, I get 247, 365 electricity non-stop. Practical example, àwọn kan láwọn ò gbàgbọ́ wípé bóun ni ó ṣe máa sọ wípé iná wọn Nàìjíríà ju UK lọ, ṣùgbọ́n ẹ wá wo àlàyé tó ṣe é lẹ̀, ẹ wo iye tí wọ́n ń generate, ẹ wo iye tán distribute, ẹ wo ibi tí iná ń gbà á lọ. Ọ̀tọ̀ ni kò tún mẹ́nu bà ilé ìtàn tà sí orílẹ̀-èdè mi bíi Cameroon bíi Burkina Faso, wọ́n kàn ń fi àjọ ọmọ Nàìjíríà ni wọ́n sì ń san gbèsè. A jẹ́ wípé ọ̀nà tó wó gbà wá ló gbà lọ. A jẹ́ wípé ní tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ epo tán fi yọ subsidy lórí epo, kí ló mú wọn tán yọ subsidy lórí eléyìí náà? Kán kúkú gbé wọ́n ti dọ́gbọ́n yọ náà gbà tán ti invite àwọn state kán gómìnà kán wá mọ́ forí ko wọ́n ti dọ́gbọ́n yọ náà ni. Àyà tí wọ́n á ní ọ̀gá mi kí n bá òun jíṣẹ́ fáà rẹ̀ wípé lórí ọ̀rọ̀ security vote náà kán mọ̀ kó yẹn fún wọn mọ́. Gbogbo iṣẹ́ tí ìjọba bá fẹ́ ṣe kí ìjọba ṣe kán mọ̀ fi owó security vote tàn kó fún wọn, wọ́n ní kán mọ̀ fi ṣe. Mo ní sẹ́ fọwọ́ sí, wọ́n kàn ń jẹmùlá lórí ọ̀rọ̀ security vote yẹn ni. Wọ́n kàn pàápàá jùlọ láwọn ilẹ̀ Haúsá yẹn àwọn máa dúró kí allocation dé ni. A sì ń bọ̀ lórí ọ̀rọ̀ lọ́jọ́ kan Nàìjíríà tó jẹ́ wípé wọ́n ní rè mọ́ gbowó, ṣé bí ariwo tí bàbá Fákóńdà máa ń pa nìyẹn pé wọ́n ní rè mọ́ ṣe rè mọ́ gbàjọ àjọ tán dà, wọ́n ní rè mọ́ gbà ní federal mọ́ kó ní kálukú tiẹ̀ mójútó ìpínlẹ̀ rẹ̀, kó ní kálukú mójútó ìpínlẹ̀ rẹ̀ kàn náà generate owó. It's as simple as ABC. Ìgbà téèyàn bá ń ṣe business, nígbà tí ọmọ lọ school tó ti tójú bọ́ tó ti yẹ kó já lẹ́nu ọmú
kó yé wọ ọwọ́ àwọn òbí rẹ̀ mọ́ fún owó oúnjẹ àtowó àti survive. Wọ́n ti náwó nára lórí rẹ̀, ó wá ń sùn nínú ilé torí pé ó ti parí school, òun retí òbí rẹ̀ kan wá bọ́ wáṣẹ́. Ibo níṣẹ́ wà? Ó ní wá kan ṣe kó ṣe ọlọ́ọ̀rẹ́ kọ́ṣẹ́ kan ni, àbí kí wọn náà bẹ̀rẹ̀ sí í ṣe digital job. Wọ́n wá ń retí kan bọ́ wáṣẹ́, kò possible. Ní tí àwọn state, àwọn gómìnà yẹn tán ṣe nìyẹn. Wọ́n ti tójú bọ́. Ẹ mọ́ fún wọn lówó federal mọ́. Kọ́mọ ìpàkó oníkálukú kan ti ẹ̀ try ẹ̀ fún bí oṣù mẹ́fà. Every state mójútó ra ẹ̀. Kàn náà mọ́ da owó sí federal, kàn mọ́ gbowó lọ́wọ́ wọn. Kàn fi test grand wò, testing microphone. Bí ó dá Lagos state, gbogbo IGR, gbogbo owó yín, ẹ mójútó, ẹ fi rọ́ọ̀nù state yín ká wò ná. Ọ̀ṣun, bọ́wọ́ ikú bá ṣe mọ́ ní ṣe fi mọ́ bọ́jú. Ìwọ̀nba tẹ́ ẹ bá mẹ́ẹ̀kì, ẹ fi rọ́ọ̀nù state yín wò ká wò. Ẹ rí páwọn èèyàn ginger, wọn ní yọ̀lẹ̀. Pé wọ́n fún wọn lówó federal yẹn, wọ́n ti spoon feed wọn, wọ́n ti fi wọ́n jẹ́. Ọmọ nàkúnà ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ jáde kó járe níbi tó ti ń kìlọ̀ fún àwọn ará Èkó àti gbogbo tó bá jẹ́ àjèjì tó bá ṣàti wà lẹ́kọ̀ọ́ wípé lọ́tẹ̀ yìí o àwọn ò ní fi ọwọ́ gbẹ̀fẹ́ mú mọ́ o, pé bọ́n bá rí anybody pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára tán rí òwò ọmọ kékeré lórí fóònù rẹ̀ yóò fi mú finá o. Bí oríṣiríṣi ètò ṣe gba orí ayélujára kan látọwọ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lójú òpó ọlọ́kùn òjọ̀kan tí àwọn mìíràn nínú wọn kò sì mọ òfin tó de iṣẹ́ tí wọ́n ń ṣe tí wọ́n fi ń pawó sápò ara wọn débi tí wọn yóò tiẹ̀ tẹ̀lé ìlànà tòótọ́. Ìjọba ìpínlẹ̀ Èkó ti kìlọ̀ fún àwọn tí wọ́n ní iṣẹ́ pẹ̀lú lílo ọmọdé, lílo fọ́nrán ọmọdé. Wọ́n ló ní í ṣe pẹ̀lú àwọn oníròyìn, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà o. Ẹ̀yin tó máa ń gbé ọ̀rọ̀ wá sọ́dọ̀ yín tẹ́ ẹ̀ máa lo fọ́nrán ọmọ kékeré, wọ́n ní kí ẹ ṣọ́ra o. Wọ́n ní láìpẹ́ yìí ní ìjọba Èkó jáwé ìkìlọ̀ fún àwọn èèyàn tó ń lo ọmọdé lọ́nà àìtọ́ fi ṣètò láti dẹ́kun rẹ̀ o. Ìjọba wọn fi eléyìí rán wọn létí wípé ẹ̀wọ̀n ọdún 14 ni òfin là kalẹ̀ fún ẹnikẹ́ni tó bá ń tẹ ẹ̀tọ́ ọmọ tí ọjọ́ orí rẹ̀ kò tó nǹkan mọ́lẹ̀ o nítorí àti pawó sápò. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe content wọn ló kan ẹ̀yin náà o. Nínú àtẹ̀jáde tó kéde ìkìlọ̀ yìí, èyí tí kọmíṣánná fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti ìdàgbàsókè Mobọ́lájí Ògúnléndé àti akọ̀wé àjọ tó ń rí sí ìfìyàjẹni lábẹ́lẹ̀ ìbálòpọ̀ lọ́nà àìtọ́ Títílọlá Favour Adéníyì buwọ́lù ni wọ́n ti kéde ìkìlọ̀ náà. Wọ́n ṣàlàyé pé lábẹ́ òfin Nàìjíríà lára àwọn tí òfin gbọ́dọ̀ dáàbò bò ní àwọn ọmọdé wa o. Àtẹ̀jáde náà sọ pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ lò wọ́n fún ohun tó tako ààbò àlàáfíà, lílo àwọn ọmọdé fún ohun tó ṣàfihàn ìlòkulò ìbálòpọ̀ tàbí dídá ojú wọn kọ ohun tó lè pa wọ́n lára tàbí dídá ojú wọn kọ ohun tó lè pa wọ́n lára lòdì sí ìlànà rere. Bẹ́ẹ̀ náà ló lòdì sí òfin tó ń de ààbò ọmọdé. Lábẹ́ òfin Nàìjíríà, ẹnikẹ́ni tó bá ṣe ètò tó jọmọ́ ìbálòpọ̀ fún ọmọdé tó pín síta tàbí tó tà á lódidi láti jèrè níbẹ̀ ti hùwà ọ̀daràn. Pé gbogbo nǹkan tá ẹ lè fi ṣe ni pé láti fi ṣe ìkìlọ̀ àti láti fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn káwọn ọmọ ilé mọ̀ káwọn òbí lè mọ̀, ṣùgbọ́n tó bá ń lò ó ilé mi ò mọ̀ ṣé nǹkan kan ṣẹlẹ̀ ni. Nǹkan kan láti ṣẹlẹ̀ kan tó lè mọ tẹnumọ́rọ̀ yìí o. Ọ̀rọ̀ wọn ò yé mi bí tán mọ́rọ̀ lọ gangan. Wọ́n sá ti kóòtù òfin o fún gbogbo ẹ jẹ́ ká mọ́ ṣọ́ra wa o. Bá a bá ń gbèrò ìgàn ẹ̀rí bá a mọ́ blọ́ ojú ni wọ́n bá ń sọ̀rọ̀ ọmọ kékeré. N ò tí ì mọ kúlẹ̀kúlẹ̀ tó fa ìròyìn yìí, ṣùgbọ́n a ti rí intention wọn gbẹ̀n bá ń lo ọmọdé nílòkulò. Wọ́n ní ọwọ́ òfin ó tó tẹ̀yìn o, kò sí rẹ̀ ń bí ẹjẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ wá àbí ẹni tó bá kàn tètè mójútó. Ẹjẹ́ wá lọ sórí ọ̀rọ̀ ti Wike. Àtìgbà tí ìjà ti bẹ́lẹ̀ tó ti declare ọjọ́ ọjà àti location ibi tó ti fẹ́ lọ ọjà n'Íbàdàn làwọn èèyàn ti ń pariwo lé lórí pé ìwọ Wike yìí wàhálà ṣe wá tẹ́ Ọlọ́run báyìí. Mọ́mọ̀ fojú pé ojú rẹ̀ mọ́mọ̀ fojú ẹni tí ojú rẹ̀ rọ̀ wo Ṣèyí Mákindé náà. Àwọn tójú wọn máa ń rọ̀ yẹn wọ́n máa burú, àwọn òkòmọ̀ ní bọ́ pariwo. Ṣùgbọ́n ẹjẹ́ wá lọ lórí ìjà wọn àti ti Fubara. Ẹjẹ́ àkọ́kọ́ tẹ̀tí national chairman sí níbi tó ti ń sọ wípé kò fìgbà kan síjà ẹ̀mú ni wọ́n ń lo sàkámọ̀jẹ́ ìfún wa ní ọgbọ́n òṣèlú. Kò sẹ́ni tí ò mọ ọgbọ́n káfẹ́nu, kò sẹ́ni tí ò mọ ọgbọ́n káfẹ́ran sẹ́nu káwàtì. Gbogbo alámọ̀ wípé wọn bá Wike ṣe, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ ààrẹ olódó dẹni
nígbà tán bá ń parí ìjà. Bẹ́ẹ̀ náà ni wọ́n bí wípé so náà wà nù list àwọn tó fẹ́ ṣe igbákejì tán fẹ́ fi ṣe pàṣípààrọ̀ under my boot. Ó ní kò jọ ẹ bá ń tẹ̀sí ẹja kọ́ gbọ́rọ̀ lẹ́nu national chairman ẹgbẹ́ APC bàbá Adékáwá tẹ̀síwájú. So you are retaining the Shettima Tinubu ticket, the Muslim ticket. That's what you are retaining. Nobody is discussing anything about the issue of the vice president. The issue of the candidature comes after primary election, before the party and the candidate will sit down and select and nominate a running mate for the president, and now send to INEC. Now, sometimes when you see people trying to raise dust where there's no dust at all, most of these speculations are from the same opposition. I saw one of them, one of the opposition leaders, talking about 4 names. I've seen I watched 3 different videos by 3 different. How do you feel when you see your name there? My name is not even. I've never seen. No, your name has been there. I can send the newspaper to you. Which is you see, your name has been there. But I laugh. I laugh. It makes me laugh. So you're not ready to be a VP candidate. There's nothing like that even. There's no card like that at all. Nothing has been discussed like that. But quickly, I checked this party, and this is a party decision, and that's why I made a statement from 2 weeks back that no political appointee or elected person in APC discussed the issue of the vice president. Last day, I was with the vice president. We traveled to Taraba with him. The president sent him to represent him in Taraba. He was with him. I was with him in Kaduna. The president to represent him in Kaduna. I'll be with him in another state this weekend. Prof, the president also sent him to the of President Bola Tinubu in Rivers matter. Has the case between Wike and Fubara been settled? There was no case between them. Yes. These are internal. Matthew, when it comes to the issue between Wike and Fubara, it's not within my purview as the national chairman of APC, because Wike is in PDP, Fubara is in APC. But when one of your governors is going to be impeached, are you not worried about that? But the issue of impeachment is not Wike now. It's now the APC House of Assembly members, and I can discuss that one. APC, the House of Assembly is led by the APC, majority in APC. Are they backing down? Now, it's an internal discussion, and we have our internal mechanism of resolving issues in APC, and we don't put those discussions in public because the issues we can resolve within the house, the in-house activities that we need maturity to resolve them. I met with the parties that says yes. We made progress that says yes. All right. So the issue of is Wike a problem to your party? Never. For every sympathizer of APC, if anybody sympathizes with us, we'll be very happy to have him around us. if today she will say that he's sympathizer of APC, I will clap. And I look forward to having I sympathize with the Nigerian people as a journalist, and I'm comfortable on the mandate of the Nigerian people. I will stand. No, on our mandate. I stand on the mandate of the Nigerian people and the ethos of this job. But Professor Nandawe, it's always a pleasure. Thank you. The heat is coming, the pressure is coming, no pressure. The elections are coming. I will hope to see you more. Ó dá ọ̀nà ilẹ̀ tí gbọ́ yẹn káàbọ̀ padà ẹ̀já wá tẹ̀síwájú ká lọ sí ọ̀dọ̀ ìkànnú àwọn bàbá wa tó ń já wá sí wípé bí ààrẹ olódóodé ṣe parí ìjà wípé conflicting ni ó pé ó lè cause confusion yẹn dẹ̀ lè break bóònù nínú standard of bó ṣe ń ṣe òṣèlú pé kò yẹ kí ààrẹ olódóodé sọ wípé Wike ni undisputed leader fún ẹgbẹ́ APC àwọn ò mọ ti PDP o pé wọ́n tún wá máa ṣe wọ́n tún wá kó méjèèjì papọ̀ pé sọ ti combine APC mọ́ PDP ní Rivers ni pé àti wípé kí ló dé tán lo double standard mo ní wọ́n fẹ́ parí ìjà ni ẹ mọ́ fi wé ti àwọn state míì wọ́n láwọn ó fi wé torí tó bá wà obtainable ní state kan ó yẹ kó wà obtainable ní state kejì wípé wọ́n ń fojú Fubara dolẹ̀ ní ṣé Fubara ò wà tó ẹni tó yẹ kó náà dúró sọ̀rọ̀ ni kí ló dé mo ní sọ wá dénú Wike ṣé bí wọ́n fi pé wèrè lọ́kọ ìyàwó ni kó jẹ́ kó lè jẹ́ òrọ́nà lọ wọ́n ní ṣé Wike irú wèrè tí ṣe Wike wá lè fi ọ̀nà lẹ̀ fọ́kọ ìyàwó bọ́kàn tíjú ààrẹ olódóodé ni o pé tó bá máa backfire ó máa léwu mo ló dẹ ẹfẹ̀nu ara yín sọ fún ọmọ Nàìjíríà. Well, the report we have read about how the president intervened to resolve the crisis, and I noticed that it has not been denied more than 24 hours after it was published. It actually, as far as I can see, will perpetuate the crisis instead of resolving it. To say that Minister Nyesom Wike is the undisputed political leader in Rivers contradicts the APC constitution as enunciated recently by the party's national secretary and also the national chairman, that governors are the leaders of the party in their states. Now, but here you are now saying this minister is the leader when he is not even a member of the party. Now, that says a lot, because
Even the National Secretary was saying that, Wike, if you want to come into our party, otherwise you shouldn't meddle. But the president seems to be saying, if this report is correct, that he's remaining in PDP, and what he is doing there really has my blessing, because he is there essentially to wreck PDP as an opposition party in the service of the president's 2027 re-election hopes. Now, even other aspects of the agreement, which sounds like a concession to Fubara, like saying the Wike camp should withdraw the impeachment moves, may actually be helping the Wike camp to pull their chestnuts out of the fire, because already the impeachment move has stalled in the courts. The High Court has stopped it, pending hearings, and then it will go on appeal to appeal court and Supreme Court, which might take a very good part of this year. And even if the Wike camp wins the court cases, in the end, the matter will come back to the Chief Judge of Rivers State to set up the panel to investigate the allegations made against the governor. And from all indications, the Wike camp is not assured of the cooperation of the Chief Judge, which was why last year they tried to remove him. That's the majority members, 26 of them. They said they have found information that the Chief Judge falsified his age at a certain stage in his career, and they were trying to remove him. And it was clear that it's in order to have a Chief Judge who will cooperate and set up a panel that will return a guilty verdict against the governor, because unless you do that, the whole impeachment process collapses, and you can't even raise it again in the lifespan of the President Assembly. So honestly, this does not look to me, at least, like an attempt to solve the problem. Instead, it is to hand over the knife and everything to Minister Wike to continue the role that he is playing as leader of Rivers politics in both APC and PDP. This has never happened in the political history of Nigeria. Ẹ káàbọ̀ padà ká tó wá lọ sọ́dọ̀ Rufai Oseni tóró náà ganu sí. Ẹ jẹ́ àkọ́kọ́ dọ́dọ̀ bàbá yìí tó ní ẹni tí ò mọni ní fi ní ṣeré, ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ kò ní ìbọn láíláí bọ́ba kò so mọ́, yóò rìn jìnnà ní bó bá ti ń gbọ́ tààrà ǹsán tó jòǹkù, yóò wọlé, yóò tilẹ̀kùn mọ́rí, yóò daṣọ borí, yóò paná, yóò mòrùn, yóò sùn lọ. Wípé ṣé Fubara ò mọ ìmùlẹ̀ tó wà láàrin bọ̀dà Wike, godfather rẹ̀ àbí evil father rẹ̀ àti olódòdẹ great grandfather rẹ̀? Ó bá tí ó yẹ kó lóye kí ló dé tí ń ṣe bí ọmọ ọwọ́ báyìí. Ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. Bá a bá dé ká wá gbọ́rọ̀ lẹ́nu Rufai Oseni. I mean, I wonder what message is sent to you from a constitutional standpoint when a sitting governor is asked to publicly recognize a political godfather as a condition for peace. Well, thanks, Charles, for inviting me. To me, it's rather incredible that a thing like this is happening. We're all familiar with constitutional principles, with democratic traditions, with the practice of democracy in Nigeria. And it is quite that a non-party member is bequeathed with the authority of the undisputed leader of the party within the state. But these things happen, and Rivers State happened to be a theater, like I call it, a theater where anything can go. But then you won't blame anybody for that, because Fubara miscalculated his steps and fell into this little quagmire. Now he's faced with a cul-de-sac, and it will be very difficult, maybe probably, for him to get some reprieve. It is very definitely very showing that they seriously want to put him where they think he belongs. I think at the end of the day, the constitution is kept at bay for now, because it is rather strange that even though we don't have anything like a political leader of states or political leader anywhere in the constitution, but the tradition appears to be broken, and this will open a floodgate issues surrounding it. Èmi náà mọ̀ tí ẹ fẹ́ béèrè tẹ́lẹ̀ wípé ṣé godfatherism wà nínú constitution ni? Tíjà orí ọ̀rọ̀ ìṣe wa le tó yìí, godfatherism ò fẹ́ kó lórí ò sáfẹ́ fi sọ́ọ̀nù bẹ́ẹ̀ kí wọ́n máa jẹ́ father kan wá máa rìpọ́ọ̀tì fún ọ. Ṣùgbọ́n nínú constitution ni. Ẹ wá wò bí ààrẹ olódòdẹ náà ṣe sideline constitution. Wọ́n dá sí wọn bá parí ìjà. Governance at state level is subject to the veto power of state actors and godfathers. It's a very serious problem, really, because it contradicts everything that you can find in the Constitution. Even though I would say that the Fubara fell into it directly, and failing to listen to wise counsel that politics is a game played frontally into the hands of the opponents. You take it beat by beat, one after the other. Worst of all, he had
so he's subject to whatever the party says. And we thought that that could have provided him some shade of protection. But then we have a situation where the federal arrangement is being subsumed into, so rather the state arrangement is being subsumed into the federal arrangement, sort of creating a unitary system that the presidency can determine who gets what and who gets to be the undisputed leader of a state. We also have a situation where political power revolves not around the governor, just there for the sake of it, but the whole revolves again around Godfather, particularly the presidency, where the presidency has now come to understand or give us the impression that Godfatherism be recognized as part of our or democratic framework. It sets a very dangerous pattern, particularly for those of us who believe that we are practicing a federal system of government, and that federalism should be much more pronounced in weakening the power and strength of the states, and lessening the power of the diversity for more inclusiveness and for more generative power in the component structure of the Federal Republic of Nigeria. 188 of the Constitution is quite straightforward and unambiguous to that effect. You don't invoke impeachment processes anyhow. And for you to do that, it must be on very sure grounds. The Supreme Court has stated that in an avalanche of judicial authorities. Have a situation where the impeachment process has become sort of a tool for victimization, a model for name calling, and maybe it's not actually a legislative process meant to remove the governor, but meant to sort of cajole him into getting things done the way they want. And he fell for all of them. It's quite a sorry situation that he did not calculate his steps and he fell for all of them. But like I say, the constitutional process is like a flyer, to tell him that, look, we have your balls in our hands and anything can happen. And each time they invoke it, they put the fears in him. He goes with the tails behind his back and gets things done the way they want it. And apparently that's why he for the APC political party, like the others, hoping that these threats and put a stop to them. ó náà láti gbọ́ lẹ́nu bàbá yìí wípé n tó yẹ kó jẹ́ governance tó sì yẹ kó jẹ́ political solution wípé wọ́n ti sideline ẹ̀ pé tó bá dọjọ́ iwájú ìtumọ̀ ẹ̀ náà ni wípé àwọn tó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ tán ti lè wá wọn ní ráàyè mọ́ gbé ìgbésẹ̀ àti pé kí ló dé tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin náà tí wọ́n ti kúrò nínú ìlànà òfin náà wá ń lo agbára impeachment bí ẹni wípé kò sí nǹkan kan téèyàn kan fi wọ́n ṣe. Bàbá yìí náà sì tún ṣàlàyé síwájú wípé Fubara ló gọ́ra rẹ̀ pé ó yẹ kó ti rí dáadáa kó ti wo sàkún relationship tó wà láàrin Olódòdẹ àti ọ̀gá rẹ̀ godfather rẹ̀ wípé ìmùlẹ̀ ni. ọ̀rẹ́ náà lẹ ti rí yan ẹja wá fi ti Rufai Oseni ká fi yan lórí ìhà tí àwọn ọmọ Nàìjíríà ń kọ sí bí Olódòdẹ sì bá wọn parí ìjà. As regards Wike, the truth is, yes, President Tinubu has said he's the Lord and Overseer over the two political parties in the state. So the question is, what political party is he as we speak? A member of the PDP? Okay, a faction of the PDP? Because the Turaki faction has also gone back to court after they nullified it by the convention. Anyway, the Turaki faction saying they're going to appeal it. Wike faction saying they're going to go ahead with Congress. I think that's what I heard. As regards the fight between Fubara and Wike, I'm not surprised. You see, what President Tinubu is just going to do is he's just going to hit their heads on each other. As long as he gets to win Rivers in the next election, they can go and sort out themselves. You saw that when they talked about the future of Fubara with his second term, he said the matter is premature. Really? So your own aspiration as president is more important. We can leave Fubara to the slaughter slab is premature. But in the same vein, this is the same people. I think it was Vice President Shetima that was saying in another state that the governor is the leader of the party, isn't it? Yes. He was quoted to have said that. Yes. But in Rivers State, the case is different. So you can see that this is a lack of principle. This is just about what they can gain politically. If the governor is supposed to be the leader of the party in every other state, why is it that in the state of Rivers, the case is different? Okay, take for example, Caleb Mufwang. Yewanda is the chairman of APC. You have never heard Yewanda say he's the leader of the party in Jos or in Plateau State. Because the governor is there. But the case of Rivers is different because at the same time, President Tinubu don't want to rock the boat with Wike. And at the same time, he wants to have the best of both worlds. And it now goes back to my analogy or my thesis that I first propounded where I said that the reason why President Tinubu said he did a state of emergency to save Fubara was not because he loved Fubara so much, was so that he will have options. So as of today, President Tinubu has options. He can play any side he wants. He has a part of the peace meeting now. He said they should hold on in the impeachment. And they should back up the impeachment. Fubara should accept that Wike is the master of both political parties in the state. Anyway, they have always told you in Rivers State and Akolabo, both APC and PDP and Akolabo. Why is he doing all of this? He's doing all of it for his own self. Let's see who's going to get hurt in the game. But one thing I know is that it's just like a betting game. Wike and Fubara are the ones playing the bets. President Tinubu is the house. You know what they say in a game of betting? The house always wins.
is the one winning. They are just knocking their heads. ṣùgbọ́n àwọn kan sọ wọ́n ní kan folódò dẹ́lẹ̀ wọ́n ní wọ́n ṣe lè parí ẹ̀ náà nìyẹn wípé kíjà sá ti parí wọ́n pe kíní ní ọ̀gá ìwọ pè lọ́mọṣẹ́ ó yá pe ọ̀gá rẹ̀ lọ́gàá wọ́n ní kíjà sá ti parí wọ́n ní ṣé Wike wá dénú ẹgbẹ́ APC ṣé wọ́n recognize ẹ̀ ń bẹ́ pé technically pé olódò dẹ́kàn gbé sórí scale ni pé só fẹ́ lọ halẹ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní Rivers ni pé undisputed yẹn ó ná fi tàn wọ́n fi tì wájú ni ó dà mo ní yóò kúkú jọ sojú wa kò ní sẹ́yìn wa ẹ jẹ́ wá fi ìròyìn eléyìí t'Amẹ́ríkà tá a gbọ́ wípé wọ́n ti kó àwọn ọmọ ológun wa ẹ jẹ́ á fi yan lórí kó lè yàn kó yanjú ṣùgbọ́n á bẹ̀rẹ̀ ní àti ọ̀dọ̀ àwọn delegate tó wà Nàìjíríà ti gbàgbé pé US delegate sì wà Nàìjíríà àwọn náà máa lò tó ọ̀sẹ̀ bíi mélòó kan wọ́n ti kú o wọ́n náà tún fẹ́ sit báyìí o another sitting lélẹ̀ genocide accusation tó mú kán forúkọ Nàìjíríà sínú CPC tó mú kán wọn ranjú mọ́ Nàìjíríà tán fi jó àdó olóró ní December 25 tán fi ṣe gift fún àwọn àtìláwí wọ́n ní US Congress panels hold new session on Nigeria today wọ́n ní the hearing will be jointly convened by the House Subcommittee on Africa and the Subcommittee on the Western Hemisphere to assess what US lawmakers describe as mounting threats to religious freedom worldwide. It is titled Defending Religious Freedom Around the World. One fẹ́ Nigeria as a point of connection, point of contact. Written testimony by key witnesses were released on the committee's website ahead of the session and expected to be delivered when the hearing convenes. Among those scheduled to testify are the former U.S. Ambassador at Large for International Religious Freedom, Sam Bromberg, Principal Advisor for Global. In his prepared testimony, Bromberg said radical militant Islam continue its purification efforts throughout the MENA region and beyond. Syria and Nigeria are the key focus areas of opportunity for them in their quest láti gba inheritance wọn in their faith. Allahu Akbar yẹn wọn náà ti fẹ́ fi bà nǹkan jẹ́ o. Ẹ kọ́kọ́ bá ń tẹ fọ́nrán ti arábìnrin tó dojúkọ tó gbéná kojú Minister of Foreign Affairs sí Nàìjíríà nígbà tí ọ̀rọ̀ ìkọ́kọ́ le ẹ jẹ́ á fi ṣèrántí tó sọ. Here's what's happening in Nigeria is jihad. It's the exact same thing that happened on October 7 by Islamists when they broke into Israel and murdered Jews yelling Allahu Akbar. It's the exact same thing that ISIS terrorists did to the Yazidis in Iraq. It's the exact same thing that happened in Lebanon. Here's the only difference between what's happening today in Nigeria versus what happened 1400 years ago when the Muslim Arab invaders came to Persia is that back then people did not have cameras, but today they do. It is 100% jihad. We've seen it before. This is how the Islamist playbook Inú mi dùn sí analysis tí arábìnrin tó fi wọlé sí Minister Foreign Affairs sí ti Nàìjíríà ó fi wọlé sí lára àwọn interview tí wọ́n fi ń lobby kiri kó tó di pé wọ́n lọ sanwó lobby fún company tí ó bá wọn lobby ní USA lélẹ́yìí o tí yẹn sọ wípé Allahu Akbar náà fi ń pààyàn wípé kò sí yàtọ̀ ń bẹ ó ti pẹ́ tó ti ń ṣe pé nǹkan kan tó kàn yàtọ̀ ń bẹ náà ni pé kámẹ́rà ó dá ẹ̀ tún bá ń gbàdúrà fún ìdílé àti èèyàn gangan tọ́lọ̀ ń lò tí wọ́n fi ṣẹ̀dá kámẹ́rà ó ní láyé ìgbà náà wọ́n ti ń fi pààyàn ti pé ó níbọ̀ ṣùgbọ́n kò sí kámẹ́rà táwọn èèyàn ó fi mọ relate sí tán fi mọ rántí rẹ̀ ṣùgbọ́n lóde òní báyìí kámẹ́rà wà à ń rí fúnra wọn gan náà ń drag àwọn tán fẹ́ pa wá síwájú kámẹ́rà tán á sì kírun lé lórí bí ìgbà tán fẹ́ pẹran léyà tàbí tán fẹ́ pẹran kómọ. Allahu Akbar ó ga o. ó tiẹ̀ gbọ́ wípé káàkiri Europe káàkiri òkè òkun tán bá ti gbọ́ tán pariwo Allahu Akbar tó yàtọ̀ sí mọ́sálásí bóyá nínú train tàbí nínú bus transport public wọ́n ní sí làwọn èèyàn ń sá. Ara ariwo tá a ti ń pa fáwọn alálàáfíà rèé nínú ẹ̀sìn mùsùlùmí wípé ẹ má jẹ́ kán bẹ̀ sí yín jẹ́ ṣé ẹ máa wá ọ̀rọ̀ míì tẹ́ ẹ mọ̀ fi pé Allah ni Allahu Akbar gbogbo èèyàn mọ̀ ó nítumọ̀ ṣùgbọ́n làwọn wèrè náà ń lò tán fi ń pààyàn àwọn èèyàn ti ń sá fún wọn ní ìsìn láàrin ìgboro bẹ́ẹ̀ bá gbọ́ tán pariwo ẹ̀ láìsí nínú bọ́ọ̀sì àwọn èèyàn máa ń fọ́nká ni pé bóyá fẹ́ jọ àdó olóró àbí bóyá èèyàn kan tó di àdó olóró mọ́ra ó ti wọlé. Ó dẹ̀ káàbọ̀ padà òun náà lẹ ti gbọ́ yẹn ó ní kò yàtọ̀ sí tàwọn ISIS Allahu Akbar náà máa ń pè kan tó ṣiṣẹ́ láabi wọn. Wọ́n wá sọ wọ́n ní the people of faith being targeted by this persecution are America's greatest allies. Wọ́n náà Kìrìsìtẹ́nì Nàìjíríà wọ́n ní ọ̀rẹ́ àwọn ni wọ́n. We should see and treat them as such.
Only the ex-envoy identified religious freedom as a central fault line in global politics. Only MFI politics is religious. Your religious freedom is now one of our primary weapons against the dark alliance gathered against us. Only Christianity on the planet Earth. He warned that patterns of violence across the country suggest a deepening religious crisis with implications beyond Nigeria's border. Ghana náà tán pariwo lánàá. Ṣùgbọ́n àmọ́ wo tán máa sọ tán bá ti ṣe meeting wọn tán. Ẹ jẹ́ á wá lọ sórí ìròyìn bó ṣe kó àwọn ọmọ ológun Amẹ́ríkà àwọn tí àgbọ̀n kankan lẹ́nu kálífèètì. Gumi náà ó silent. Lọ́rọ̀ kan gbogbo tán pariwo sí pẹ̀lú gbogbo ariwo wọn àtèyí tán pa sẹ́yìn àtèyí tán pa nínú wọn torí wọ́n ní òrùn inú ẹlẹ́dẹ̀ ní gbé wọ́n ní yóò bọ́n kú náà ni kàn lè wọ́n rógun ẹ̀ ṣe. Wọ́n ní àwọn ológun Amẹ́ríkà ti papà dé Nàìjíríà wọ́n mọ níwọ̀nba lóòótọ́ ṣùgbọ́n wọ́n náà ti dé. Mo ní ẹ káàbọ̀ ṣe dáadáa lẹ́dẹ́ àti ń retí yín. Ìjọba Nàìjíríà ò sì sọ pé àwọn ò mọ̀ sí torí wọ́n náà jọ ń fọwọ́ sowọ́pọ̀ ní fúláàgì Nàìjíríà àti kíní ni mò ń wò yìí. Bá àti ẹ̀gbọ́n lẹ́nu Nàìjíríà government àti gbọ́ náà ó sì ti lù síta. The US has sent troops to Nigeria to fight ISIS. US officials confirmed that a military team has been sent to Nigeria, marking the first official acknowledgement of American forces on the ground since the US carried out airstrike against ISIS in December. Wọ́n ní ẹ má làágùn jìnnà wọ́n láwọn ti dé àwọn kan ń dé wọ́n ní wọ́n ti fẹ́ create a military base. Mo ní ṣé ẹ gbọ́ lẹ́nu ìjọba Nàìjíríà pé military base. The United States has deployed a team of troops to Nigeria following Christmas Day airstrike, marking the first public. Its disclosures was made by the head of the United States African Command, AFRICOM, General Dagvin R.M. Anderson, during a media briefing confirming deeper security operation. Mi náà rí pé bọ́n ọmọ ológun Nàìjíríà ṣe ń dáná yàwọn ará bíi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Development yìí ní agbára o. The deployment comes amid renewed U.S. pressure on Nigeria over rising militant violence and follows airstrike authorized by U.S. President Donald Trump against Islamic State-linked targets in the country. Wow. The development signals a more direct, though limited, U.S. role in Nigeria's counter-terrorism effort as insurgent attacks intensify across multiple regions. Pé àwọn kọ́ ni àwọn fẹ́ bá yín jà o ẹ̀yin fúnra yín lẹ́ jà o ṣùgbọ́n fẹ́ wà àbí bọ́ bá ṣe train èèyàn sórí fídíò náà ti mọ̀ train àwọn èèyàn. Gísà sórí fídíò náà ti mọ̀ train àwọn èèyàn. Tony, let them come now. Allow the Americans to come. Which America? We are growing up with a 12 days war. How many days war had gone? We will finish, we will do this. The world is waiting. The world is waiting. The monopoly in science and so on, by one group of people, is gone. We have entered a new era where everybody hides is open. So many empires had risen. We saw the Egyptian Empire, we saw the Greek Empire, we saw the Roman Empire, we saw Persia, we even saw the Muslim Empire. They all fell. Maybe Trump is the coroner for the fall of the American Empire. Maybe Trump is the coroner for the fall of the American Empire. This man just stand up, he stands up when and some of us had made effort. Yes, Daniel, I plan to fight America. Daniel tell you, yes, I plan to fight them. Are they not human beings like us? When the time comes, you know whether we'll be able to engage you know whether we'll be able to engage them if they will live here. Let them come down. Maybe they'll fly in the air. They will come down. When they come down, whether they will live here. I think there are only one person that it pains them so much. Let them come, whether they will live here. This land will consume them. Those who are going to be Mr. Nice with them, nobody's been nice with them. It's not about Christian, it's not about Muslim. Like I was saying before I was interrupted.
That's how you Igbo people post. We have seen your post. We have seen your post. You have come to Nigeria, you die in Nigeria. Malcolm, agency, you will die in Nigeria. Let Trump and you people come. That one we assure you, you people will die here. mo mọ̀ play fọ́nrán yìí ní kí n fi rán yín létí àbẹ́ ti gbàgbé pé Àṣàrí Ìdòkúbọ̀ náà lérí mọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà pé kán mọ̀ bọ̀ pé Nàìjíríà làwọn ó gbé wọn sin àwọn ó fojú wọn hàn ìmọ̀ àwa fi ń rán létí kì í sáwà nìkan la rán létí àwọn èèyàn ti rán létí gan o wípé ìwọ ló sọ wípé kán mọ̀ bọ̀ wọ́n ti wá dé báyìí àwọn tán ti ẹ̀wà kó wá gan wọ́n ní wọ́n mọ níwọ̀nba kékeré nìyẹn bóyá wà á lè bá wa dàyà kọ́ wọn ajá mọ̀ bóyá Àṣàrí Ìdòkúbọ̀ ó jáde Àṣàrí ẹlẹ́nu ń já wáyà elétè mọmọrí mọmọ jáde kó rí fèsì USA o à ń retí rẹ o. ẹ kí wọn káàbọ̀ ẹ káàbọ̀ ṣe dáadáa inú ó ti mọ bẹ́ẹ̀ ọ Fúlàní ẹ̀ wọ́n máa in fact wọ́n máa sunkún kú ni inú ó ti mọ bí wọn ọ̀nà gbogbo ọ̀nà lọ́lọ́dọ̀ dẹ́ fi ń sẹ̀wọ̀n gbogbo ọ̀nà wọ́n rògùn ẹ̀ ṣe wọ́n fúnra wọn náà làwọn ò sí mọ́ pé Nàìjíríà fúnra wọn máa jáde ṣé bí amúpìtànà sí ń pariwo lé lórí ní tó bá wọn ní ìsìn wọn ní rójúra ìta amúpìtànà fúnra wọn náà máa káwọ́ sókè wípé àwọn ìsara Nàìjíríà o ẹ tírìtì àwọn bí àlejò àwọn kọjá àyè àwọn o wọ́n kọjá àyè wọn ni àwọn kọjá àyè àwọn ẹ tírìtì àwọn náà ó tírìtì ara àwọn gẹ́gẹ́ bí àlejò tàn káwọn fìlù lẹ̀ fún yín o kán gbàbù mí lọ wọ́n ti wọra wọn ràn jù gbọ́nú mi dùn gbogbo ọmọ sí ọwọ́ ń bà wọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta gan kan wá jọ kan kó nǹkan ogun fún Nàìjíríà dáadáa púpọ̀ àwọn tó bá sì rí tán jẹ́ bí moles nínú iléeṣẹ́ ológun náà kan dáná yá wọn òun náà ló sì dìfà tọ̀rọ̀ kù tó jẹ́ pé àwọn Fúlàní náà pọ̀ nú àwọn èèyàn over 40 báyìí wọ́n ló ti kúrò 16 wọ́n arrest àwọn èèyàn lọ over 40 lórí ọ̀rọ̀ kù tí wọ́n bá wọn ó dá o nínú abala ẹ̀ńbára yìí láti lo ìròyìn tá a mẹ́nubà lẹ́ẹ̀kan tí arákùnrin Henry ògbójú olè nínú igbó Dubai tó pera rẹ̀ ní kí nǹkan jí lọ́jọ́ kan kí wọ́n á ní ẹ má pè mí lọ́bẹ̀ ní Bobby mọ́ mo ti di èmi ní Prince of Dubai èmi ni mo máa jọba àyà ní fílẹ̀ fóun ó dá àrùn rẹ̀ bára wa ṣe o ayọ̀ tá a fi bẹ̀rẹ̀ oṣù ìlà àfi làjá ìbànújẹ́ ò ní tọ́ sí a kò ní kángun sí a ò tá a fi parí ọdún yìí tá a tún fi mọ́dún tí ń bọ̀ láṣẹ Olódùmarè a kí àwọn gómìnà náà o wọ́n kú oríire ti allocation láti máa san owó subsidy lórí electricity inú mi dùn bólódù rẹ̀ ṣe tírìtì wọn yẹn inú mi dùn so lórí ọ̀rọ̀ ti bọ̀dà Oshiomole àti ìrìkan resign o torí kálámẹ́ríkà ni irú fọ́nrán yẹn ti jẹyọ irú sẹ́nẹ́tọ̀ bẹ́ẹ̀ lọ́ọ̀mẹ́kà bẹ́ẹ̀ yóò ti resign èèyàn kan tá dán dárúkọ rẹ̀ ní UK nínú Epstein file kéèsì Epstein ó ti resign táwọn èèyàn rí fọ́nrán ẹ̀ tán rójú rẹ̀ ń bẹ́ bẹ́ẹ̀ náà ni mò ń rí kí lórúkọ fọ́mà kìíní wọ́n sá pọ̀ ń bẹ́ mo rá ọmọ kéékèèké yẹn náà ẹ̀ tí ì rí ẹ̀ tí ì lọ wò kò tí ì yé mi tán ni tó bá yé mi á gbé táwọn olórí ń dalẹ̀ tán dalẹ̀ bó lẹ́sẹ̀ mọ́ ọmọ kékeré sùn ẹ bá wọn sùn tọmọ kéékèèké ẹ tún pa wọ́n ẹ tún mẹ́jẹ anyway mi ò tí mo rí ni mo tí gbà torí n tí mo rí yẹn ọpọlọ mi ò tí kò gbé understanding mi ò gbé so wọn ò sì ní gbéròyìn tí understanding mi ò tí gbé ó ṣe mí kàyéfì ó ṣe mí ó ṣàjòjì sí mi kí wàá ní ilé ayé ta ló ń gáìdì ẹ̀. àyánilẹ́yìn Ọlọ́run wọ́n ní kí everybody guide ara ẹ̀ ni o ó dáa ẹ jẹ́ wá fún yín update lórí ti Oshiomole o níbi tá a ti gbọ́ tán sọ wípé Oshiomole yarí o ó ló sọ wípé AI ní fọ́nrán àná o wọ́n ní sẹ́mi tó fẹ́ gbàyọ sí ààrẹ tí táwọn èèyàn ti lọ sórí ẹ̀rọ ayélujára arábìnrin yẹn tárábìnrin yẹn gan post picture ló wá ní AI ni ó dáa tí tọ̀dọ̀ ẹ bá jẹ́ AI ṣé tọ̀dọ̀ arábìnrin yẹn náà AI ni ọmọ nǹkan kan ó bá alábàádì wọ́n láwọn Nàìjíríà sì ti rèé bí ọmọ ìníbèrè wípé bóun ló ṣe jẹ́ ṣé wọn lòun fẹ́ bàbá wa ké ló gbà àbí AI ní lóòótọ́ ṣé AI níwọ náà wọ́n ló sọ wípé òun ò ní èsì láti dá àyàn kankan lóhùn òun post picture òun post ẹ̀ náà nù kán rèé bí èèyàn wọn ọmọ Saudi lòun o òun ò ràngún sẹ́ńtò òun o ẹ̀ mọ́ bí òun lẹ́jọ́ wẹ́wẹ́.
If you have seen the disclaimer from Oshiomele's media team, they said that this video is AI generated. Okay, we are in the age of AI. We discussed that this morning. Technology is dominating our lives. Before now, if anything is represented in the media, the editor will be blamed, the reporter will be blamed. Oh, we were misquoted. But AI generates images, it provides pictures. So we now hear AI is everything, we blame AI. So that needs to be investigated. This AI cannot begin to operate like a witchcraft of the 21st century. There must be source, there must be attribution, and it's for the investigating agencies to try to educate us more in terms of these disclaimers that come from AI. However, I will speak in defense of Senator Oshiomole, just in case it is the truth. And, media managers are trying to manage things. Senator Oshiomole is 73 years old. Now, we know him as a labor leader. We know him as a political leader, two-time governor, chairman of a political party. We know him also as a community leader, where he comes from, a distinguished senator of the Federal Republic. Now, if this is true, he has just added another credential to his portfolio, that of a master masseur. A master masseur. Because he was doing why are you people laughing? Let me complete my thoughts. He was doing a good job there of massaging a young lady's foot. A very beautiful woman who says she's an adult content creator, and that broke men should not come near her. Oh, you went to her page? I went to her page because she also posted pictures. I don't know whether our own pictures are also AI generated. Did you see this video? And this is I saw everything on her page. Okay. And this is a tribute to the fact that Senator Oshiomole, in case the story is true, that he's still a viral man at 73. He exercises, he works out. He's very at a time when many young men belong to Tyler's category. Tyler, that lady that won Grammy Award. What's the title of her song? Push to Start. Push to Start. Most young men are in the Push to Start category. 24-year-old. This is a man that is a good advertisement for masculine power. So all those people, please, as they say in Yoruba, let our distinguished senator enjoy the life of his head. He should enjoy the life of his head. And that should be an inspiration to other young men. The private jet, nobody has said their money is missing. So at 73, a man is entitled to enjoy his life. Whether he's married or not. No. There has been no report. There has been no report of cocodrie. We are not running. Okay, so wait, a married man can massage. This is not a murder police station. No, all the murder policemen and police women. You just mind their own business. Okay. Distinguished senator, please continue to enjoy the life of your head. Yeah. We were discussing him last time. He was saying that prices of goods, and I told you that guy has no integrity. I didn't know that this video will come out. It's very sad. These guys, they live in alternative universe and alternate reality. Imagine somebody who is complaining that things are too cheap in Nigeria, removing subsidies from the poor. They are subsidizing their libido. That's what it is. And it's not the only one. All of them are doing it. So it just happened that maybe this person didn't act according to the agreement not to expose the video. Maybe Senator was not aware that it was being videotaped. But you have to give it to him that the way he handled the legs, that he has been in this business for a long time. Ó dá àrùn rẹ̀ bára wa ṣe o bí kò sí tán ti dáná alẹ́ o ìbásan rẹ̀ náà wà Nàìjíríà dáadáa. I love you and I see you tomorrow by God's grace. I'll miss you, but don't miss me too much. A tó pàdé ara wa. Ẹ bá pín wá dénú yín 55 lines ní ẹ járe ìbáyà náà Abala ń bára yìí ń tó ní fún wa lórí ọ̀rọ̀ Henry. Ó rá ìròyìn tòní yìí ẹ jẹ́ á dé inú fọ́nrán tá a fẹ́ fi ràn yín ẹ bá ń farabalẹ̀ díẹ̀ o ilé ìpeléke OCCRP ìkan nínú àwọn investigative journalism òun náà ni orúkọ tẹ́ ẹ rí yẹn àwọn àjọ tí wọ́n máa ń ṣe ọ̀tẹlẹ̀múyẹ́ tán máa ń wá fífín ìdí kókò ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ ló fa mokómoro tó tún fẹ́ bà Nàìjíríà lórúkọ jẹ́ àwọn tó ń sáré ọlá kò sògùn owó kò dọ́dọ̀ àwọn oníṣègùn rèé ṣe ṣùgbọ́n àwọn eléyìí scammer ni wọ́n òun náà lẹ rí yẹn bẹ́ẹ̀ náà ni arákùnrin tẹ́ ń wò tó dàbí ọmọ Árábù tẹ́ rí àwòrán rẹ̀ lẹ́ẹ̀kan òun ni Prince of Dubai ṣùgbọ́n ọmọkùnrin ọmọ Nàìjíríà yìí gangan òun wá rè ń pera rẹ̀ ní Prince of Dubai ẹ mọ̀ bá ń ká lọ ẹ mọ̀ tí ì sọ pé òyìnbó gọ̀ o nítorí ó jọ bí ẹni pé òyìnbó gọ̀ lóòótọ́ ó ń rèé tí ń fọwọ́ kiri ó ní charity bẹ́ẹ̀ náà ni ó ń bá àwọn lọ́lá àwọn ìlú mọ̀ká
àwọn lẹ́ẹ̀kan Nàìjíríà àti káàkiri àgbáyé ń bá wọn ya picture. Àyà wa ń bi mí wípé kí ló dé ṣé òyìnbó yìí ọmọ Romania Laura tí wọ́n gbá lówó tó fẹ́ tó $3 million ṣé kò dáràbù yàtọ̀ mọ̀ sí ọmọ dúdú ní mo ní àwọn òyìnbó ìdáyàn mọ̀ ṣé bí torí ẹ̀ náà ṣe ń ṣe identity theft nígbà náà tó fi ń lórí olórí travel ọpẹ́lọpẹ́ sísítẹ́ẹ̀mù bóyìnbó ṣe jọra wọn lójú àwa dúdú làwa náà jọra wa lójú wọn dá dúdú yàtọ̀ síra wọn. Arákùnrin tẹ́ wá ń wò yìí tó ń ṣiṣẹ́ pẹ̀lú OCCRP ó ṣiṣẹ́ takuntakun pẹ̀lú partner kan tó jẹ́ ọmọ Nàìjíríà torí ọmọ Nàìjíríà náà lórí ìjalè ọmọ Nàìjíríà náà lò tán fi mú ìtumọ̀ ẹ̀ ní wípé a ní àwọn kan tán ń balẹ̀ jẹ́ tán ń bọ̀nà jẹ́ àwa ní àwọn kan tó lọ́hùn ń lò tí wọ́n fi ń tún ṣe. Mo ti ẹ̀ wo fọ́nrán kan lẹ́nu ọjọ́ mẹ́ta ìkọ́ni ǹjẹ́ ń ṣe ìjẹta níbi tí mo ti rí tán sọ wípé the highest corrupt country in the whole world ẹ jẹ́ mọ̀ wípé Nàìjíríà ló gbé number 1. Mo ní bó ti ẹ̀ jẹ́ wípé mo rí USA náà number 3 kọ́ mo ti rí USA mo lélẹ̀ ní agbára lọ́rọ̀ kan bọ́rọ̀ ṣe bẹ̀rẹ̀ rí o ọ̀rọ̀ ọ̀fẹ́ kọ́ náà fi bẹ̀rẹ̀ rárá wọ́n introduce ara wọn lórí agbágbé wọ́n ń bára wọn sọ̀rọ̀ Prince of Dubai lóhun ó ń sọ bí ṣe ń ṣe iṣẹ́ káàkiri àgbáyé bó ṣe ń ṣe ìrànlọ́wọ́ káàkiri láfíríkà ó sọ àwọn tó bá ya picture tó bá ya fídíò gómìnà Èkó Davido nǹkan gbogbo àwọn òbí Cubana chief priest yẹ gbogbo ń tá wá ń sọ yìí kì í ṣe ọdún kan o bí ọdún 2 sí 3 síra wọn ni o ó rọra mú lẹ́sọ̀ ni o nígbà tí arábìnrin yẹn wá rí wípé iṣẹ́ gidi ló ń ṣe láàrin ọdún kan síra wọn kò bóun sọ̀rọ̀ owó ṣùgbọ́n ń bá òde sáà kan tó dé ìkóríta kan emotion ti ń wọ̀ wọ́n ti ń fi àṣírí ìhòòhò ara wọn wọ́n ti ń fi hanra wọn lọ́rọ̀ kan ṣá arábìnrin ròǹpó ti lọ́kọ ó ti pera rẹ̀ ní Prince of Dubai pé ọba lọ́la ńgbòyà ni wọ́n bá dájọ́ ọjọ́ wedding pé bá a ṣe fẹ́ra rèé o ṣùgbọ́n nǹkan kan ni ó wà ṣẹlẹ̀ o ká tó wá fẹ́ra wa ó ní tradition kan tá a máa ṣe ní Dubai o gẹ́gẹ́ bí ọmọ ọba lọ́la owó kan wà tí mo jogún bá lọ́wọ́ bàbá mi over $200 million ní àkáǹtì rẹ̀ rèé ló bá send àkáǹtì àti password ṣe arábìnrin yìí lárábìnrin náà bá gbá sí lórí agbágbé ló bá rí i pé owó wà ń bẹ ẹgbẹ̀lẹ́gbẹ̀ dollars ló ń wò ní millions upon millions ṣùgbọ́n kò mọ̀ wípé olúwọlé ló ń já sí kò mọ̀ wípé àkáǹtì tán fóun wẹ́bsáìtì tán ní kò ń ti lọ owó yìí géńjé ni kò mọ̀ wípé òòyì àwọn scammer yìí ní kàn lójú inú rẹ̀ dùn pé ó dáa owó ti dé ṣùgbọ́n kó wá tó lè withdraw nínú àkáǹtì yìí o ó níye tó fi withdraw per day o ibi láti bẹ̀rẹ̀ sí gba owó lọ́wọ́ rẹ̀ rèé ó fi sí per day kò rówó withdraw títí tó fi ná owó tó $2.5 million ení tere èjì tere kò tètè sọjí nígbà tí ó fi sọjí ẹ̀pà òbóró mọ́ o ọmọ yẹn ti ìrìn òhù wọjà aṣọ òbọmọyẹ mọ́ àwọn méjì tí ń bá ṣiṣẹ́ ló bá kàn sí wọn làwọn yẹn bá ní àwọn ò mọ nǹkan kan ń pa rẹ̀ nítorí wípé wọ́n ti gbìyànjú láti jẹ́ alábàápín nínú owó arábìnrin ṣùgbọ́n Henry ṣe kí ni ó jẹ́ àdáni kan jẹ àdáni kan mu àdáni kan gbénú pálọ̀ bí ẹranko ó lójú kòkòrò pẹ̀lú wípé ó jẹ́ fraudster ó jẹ́ scammer ó tún ní ojú kòkòrò ó fẹ́ dájẹ́ gbogbo rẹ̀ wọ́n ní làwọn yẹn náà bá jẹ́ lẹ́sẹ̀ Judas Iscariot ọ̀dàlẹ̀dé òun náà dalẹ̀ wọn ni ìkànnù wọn ò dáhùn ẹ mọ́ gbàgbé àwọn méjì ní partner ẹ̀ wọn ìdá ṣiṣẹ́ o wọn ìdá rìn o ìkànnù wọn ò dáhùn mo rò pé bóyá kéékèèké ń bọ́ sí yẹn lọ́wọ́ látọwọ́ Henry náà lẹ́ ń wò yìí ó ti kọ́lé rẹpẹtẹ bẹ́ẹ̀ náà ní í ṣe falafala ó ń lọ lóyìnbó bọ̀ ó ń lọ sí àwọn ilé ìtajà ńláńláńlá ń ra designer ó kàn dàbí ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Ospopi ọjọ́ sí exactly bó ṣe rínu wọn fi ti Ospopi wọn fi kọ́gbọ́n ń bò sì jẹ́ wípé Ospopi tó ti lẹ̀ wọ̀n náà bí ó bá padà dé owó rẹ̀ tán bá tọ́jú àwọn tó bá tọ́jú wọn àti ìmú wọn yóò padà wà bá yóò padà wà bá tòró náà ti ṣe ó ti bá géènì ó ti sọ wípé òun jẹ̀bi lọ́rọ̀ kan ọ̀pọ̀lọpọ̀ wọn ìròrí iná máa fi jalè kiri nítorí wọ́n ti mọ̀ ìpé tán bá máa wọn kì í ṣe ẹjọ́ ọkú náà máa dá fáwọn pátápátá tán bá ti sọ pé àwọn jẹ̀bi wọ́n á tó fà wọ́n lẹ́ àwọn ó sì ṣẹ̀wọ̀n àwọn ó padà wà mọ́ jọlá lára àwọn ṣóò tí Davido ṣe rèé níbi tó ti lọ náwó náírà ti ń da owó bí ẹlẹ́dà lu Davido
lárábìnrin bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ wípé báyìí tóun ti mọ̀ wípé wọ́n ti gbá òun ní Henry fóun lówó òun kò blọ́ọ̀kì arábìnrin yìí o wọ́n sì jọ ń sọ̀rọ̀ o ṣùgbọ́n ní táìmù kan ní UK agbódegbà rẹ̀ tó máa ń pè ní Enabla torí gbogbo owó tó gbà lọ́wọ́ arábìnrin kò ní access sí láti move ẹ̀bẹ̀rún náà kì í ṣe ìgbà tí ìṣe ọmọ ìlú èbó Nàìjíríà ló wà ọmọ Yíbò ni kò ní access sí láti rí owó yẹn gbà ṣùgbọ́n wọ́n ti gbà kúrò lọ́wọ́ arábìnrin yẹn táwa lágbódegbà rẹ̀ gangan ni Enabla èbó náà ni UK ló wà wọ́n ti jọ ṣe meeting rí pẹ̀lú arábìnrin tán gba ẹ̀ tárábìnrin yìí lọ sí UK Enabla ló represent Henry nínú meeting yẹn pé wọ́n fẹ́ fẹ́ra wọn ni o èèyàn kan ló wá represent ẹ̀ wípé òun ni ó ṣe aṣojú òun torí wọn ìdédé rí prince báyẹn àṣẹyìnwá àṣẹyìnbọ̀ wọ́n ṣàyà picture wọ́n mú ojú arákùnrin yìí ẹ mọ̀ bá ń kà lọ kò gùn rárá ṣùgbọ́n ó ní ìdí ká farabalẹ̀ eléyìí ló wá fà á tárábìnrin fi tọ̀ àwọn ìjọba lọ kó tó wá di wípé àjọ tó ń ṣe investigation tó ń ṣèwádìí kan tó wá bẹ́ ṣiṣẹ́ àyà àwọn bẹ́ẹ̀lẹ̀ ò bẹ́ ṣiṣẹ́ o náà bá kọ̀ǹtáàtì ìkànnà ọmọ Nàìjíríà tó jọmọ ẹgbẹ́ wọn ìyúnbánu ó ti di ṣíṣe tírèsì ẹ̀ wọ́n gbìyànjú títí ọjọ́ kan wọ́n tírèsì ẹ̀ dọ́dọ̀ ìyàwó rẹ̀ lórí agbágbé lórí Instagram ní yóò bá upload picture ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn dúpẹ́ ilé tuntun o láàárín ọdún méjì ó sì ti sáré dé èèyàn ńlá ó sì ti bẹ̀rẹ̀ sí ní dàpọ̀ mọ́ àwọn èèyàn ńláńlá sẹ́ẹ̀rí Nàìjíríà àwọn èèyàn ńláńlá tẹ́ ẹ rò pé olórí ni wọ́n tẹ́ ẹ fi ṣe olórí tó ń ṣèjọba lẹ́yìn lórí wọn mọ́ làtòwó kọ o ẹ̀ ń bá ti lówó náà ń dàpọ̀ mọ́ o èmi ò sọ pé wọ́n jọ lájọṣepọ̀ o lọ́rọ̀ kan ara picture rẹ̀ náà fi trace ẹ̀ wọ́n wá wò títí wọ́n yẹ picture yẹn wò ó ní nǹkan kan táwọn náà máa ń dárúkọ lórí ìkànnì tá à ń pè ní metadata ó ní bíi detail tí wọ́n tẹ̀lé picture gbogbo picture tá a láàmọ́ yà yẹn wọ́n lè fi trace ibi tẹ́ ti yà wọ́n lè fi trace fóònù tẹ́ fi yà location ibi tẹ́ ti yà wọ́n lè fi trace ẹ̀ gbogbo bá a ṣe láàmọ́ ṣe làwùlàwù lórí ẹ̀rọ àgbàgbé ẹ jẹ́jà sọ̀rọ̀ àwà lọ́rọ̀ kan wọ́n tètè gẹ́ẹ̀tì ilé rẹ̀ ṣùgbọ́n wọ́n mọ́nítọ̀ rẹ̀ nígbò yá ní Henry fúnra rẹ̀ náà ló upload nǹkan kan sórí àgbàgbé níbi tí ó ti gba sàtífíkẹ́ẹ̀tì ilé lọ́wọ́ ẹni tó ń kọ́lé ralé talé ìyẹn àwọn estate builders náà bá mú wọn ni àmọ́ arákùnrin tí mo kọ́lé talé ralé fáwọn èèyàn yìí Àbújá ló wà mo mọ headquarter rẹ̀ kò ní ìdí ká lọ ọbẹ̀ ṣùgbọ́n nínú àwọn estate yẹ̀ ẹ̀jẹ̀ á drive round á sì sí ọ̀tẹlẹ̀múyẹ́ ni àfẹ́ kan mọ̀ ìkànnú àwọn estate yẹ̀ wọ́n lọ wọ́n bọ̀ wọ́n rí nǹkan kan ò dé last one tán máa dé náà ti kófìrí wípé ilé ìta rí lórí agbágbé ìyàwó rẹ̀ yìí ó fẹ́ jọ ilé yìí bọ́n ṣe lókèétì ilé rẹ̀ nú ìgbà tán máa délé rẹ̀ wọ́n kànlẹ̀kùn ó yọjú sí wọn fúnra rẹ̀ ta ni ọ́ èmi lẹni báyìí wọ́n introduce ara wọn àbó ló ṣe mọ́lé mi ò mọ̀ rí journalist ni mi ǹjọ́ mẹ́ni báyìí Laura láti Romania ó ní I don't know what you are talking about ó dá ǹjọ́ mẹ́ni báyìí Enabla yẹn bàbá yìí Enabla rẹ̀ rí wọ́n wá dárúkọ rẹ̀ fún ǹjọ́ mọ̀ ọ́ láti UK ó lóun mọ̀ ǹjọ́ sẹ́ndì owó sí ọ ní ò bá sọ̀rọ̀ ó ní you will meet my legal team àṣírí sàṣì tú ibi tán ti mọ̀ wọ́n ti wá délé wọ́n ti mọ property ẹ̀ kò síbi tó lè sá lọ bó bá sá lọ kò lè kóyàwó rẹ̀ àtàwọn ọmọ sá lọ. lọ́rọ̀ kan níṣẹ́ bá bẹ̀rẹ̀ láàrin EFCC àti àwọn àjọ tó jẹ́ bí akẹgbẹ́ wọn ní Romania torí iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ti fi àṣírí ẹjá wá padà sọ́dọ̀ Enabla náà rí nígbà tán rí Enabla nígbà tí wọ́n máa chẹ́ẹ̀kì òun náà tán ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ lórí rẹ̀ dé UK kò sẹ́ni tí ò bá ya picture tán ó bá Davido gan ya picture ó bá àwọn olórí yín ya picture tó sì jẹ́ wípé iṣẹ́ gbájú ẹ̀ ló ń ṣe kiri ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ ẹ bá rí wọn tán kàn ní àwọn ní lọ́ọ̀fẹ̀mù kan tàbí níbi kan tán ti ń ṣiṣẹ́ ńlú òyìnbó náà ní o tẹ́ ẹ̀ rí wọn kàn hustle tó jẹ́ pé wọ́n kàn wá ń jáyé ni tán ń lo designer ẹ̀ fura sí wọn mi ò ní gbogbo wọn o ṣùgbọ́n wọn ikọ́ sojú o lọ́rọ̀ kan làṣírí bá tú ìkànnú àwọn iṣẹ́ philanthropist tí Henry lóhun ṣeré o náà mọ yíbò yìí o tẹ́ ẹ bá ti rí wọn ẹ mọ̀ sá fún wọn o lórí agbágbé àwọn náà mọ̀ wá tán mọ̀ wá so owó àwọn náà mọ̀ wá tán mọ̀ wá so agbára owó òjijì náà mọ̀ ní àlórí ọ̀fẹ́ àláǹfààní láti lo
ọ́díò ìyẹn ohùn àwọn arákùnrin yìí ni torí àwa kọ́ la ṣe fídíò àwa kọ́ la ṣe ọ́díò ṣùgbọ́n a ní ká fi kẹ́kọ̀ọ́ ni ká sọ fún àwọn èèyàn. ẹ wá ń béèrè pé níbo ni Henry wà báyìí? Iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí Henry, bẹ́ẹ̀ náà ni wọ́n ní torchlight àwọn EFCC wà lórí rẹ̀ àtòun àti àwọn ẹbí rẹ̀. fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tó wá ń wò pé sárábìnrin gọ̀ ni arábìnrin ọ̀gọ́ wọn náà lo jùjú fún ni o, torí lára àwọn tí wọ́n ń bá Henry ṣiṣẹ́ tí kan nù wọ́n wá jẹ́wọ́ fárábìnrin pé wọ́n ti gbá ọ ni o. Ó ta létà ọ̀nà ní o láti Romania. ṣé ẹ sì wá rí òyìnbó tó bá ti gbẹ́kẹ̀lé èèyàn tán ní ìgbàgbọ́nú èèyàn báyìí ó ti tán àfi ọjọ́ tó hàn ní tètè fura sí ọ ní tí máa ń sọ òyìnbó nù.